Abo rẹ̀ ò bá bá nílé lóko lọ́nà odò dáàbò rẹ̀ bò wá o. Orin àbò la fi wọlé kọ́lọ́ndà àbò rẹ̀ bò wá káà náà ká mọ̀ fi okùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ o. Ètò ààbò ọ̀rọ̀ ààbò ló ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ká tó gbọ́ ìròyìn kan ti gbọ́ tààbò. Pàápàá lọ ní Nàìjíríà ètò ààbò mẹ́rin là ń gbọ́ lójoojúmọ́ wọ́n ń kọrin ẹ̀ sí wa létí wọ́n ẹ̀kọ́ ẹ̀ ó ń dún gbàmù létí wa ń gbọ́ dáadáa. Ó náà ló dífá fún fọ́nrán tẹ̀ ń wò yìí àti rí kan rú ẹ̀ rí tí helicopter tó kó nǹkan ìjà olóró àtóúnjẹ àtowó àti káàsì tó kó wá fún wọn nú oko nú ìjù. Ìmí ìtúnlẹ̀ léyìí tán pín kiri wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ṣe narration lórí ẹ̀. Ìkan tí ẹ sọ bí ẹni pé ó wà ń bẹ inú gbólóhùn náà ti lọ ṣe fídíò tiẹ̀ mú kọ́kọ́ rò pé ṣé ẹ̀yìn rẹ̀ làwọn tí wọ́n ń gbóúnjẹ fáwọn Boko Haram wà níbo ló sì mọ̀ pé Boko Haram ni wọ́n ṣùgbọ́n ó fi hàn gbangba wípé ìpéjọpọ̀ wọn rèé gbogbo inú jù gbogbo inú igbó náà ti fẹ́ gbà bó tiẹ̀ jẹ́ wípé à ń gbọ́ pààrẹ Tinubu náà wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin ti pa ń dandan fún wọn bẹ́ẹ̀ náà làárẹ̀ náà ti fọwọ́ sí wípé máa dá ń tán pè ní forest guard ilẹ̀ tán sì máa kó ìbọn gidi fún wọn 1003 nánà kọ́ fi bẹ̀rẹ̀ mọ́ ní 1003 wàá tó láti wọnú igbó ṣùgbọ́n ibì kan lèèyàn ti ń bẹ̀rẹ̀ ó dáa mọ́ ṣe bẹ̀rẹ̀ náà àwọn ọlọ́pàá ló wá sọ torí wọ́n fẹ̀sùn àwọn ọlọ́pàá wọn ní helicopter àwọn ní nǹkan àwọn ọlọ́pàá sá ti jáde gbogbo wa náà òye yé wa àmọ̀tọ́ ṣùgbọ́n ọlọ́pàá jáde àwọn náà sọ story tí wọ́n ní kò sí nǹkan kan tó kan àwọn bẹ́ẹ̀ àwọn ò mọ̀ sí tó ráwọn kan ń gbé kiri pé gbogbo àwọn tẹ́ rò pé bóyá gan ni Boko Haram yìí wọ́n láwọn olórí yín àwọn èèyàn wọn tán agbófinró wọn náà kásọ sí lọ́rùn tán ń dá bí ẹ̀dùn tán rọ̀ bí òwe mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ Boko Haram làwọn eléyìí lóòótọ́ wọn sílẹ̀kùn fólè nìyẹn náà ti ń gé ka àbámọ̀ jẹ báyìí wọ́n ti ń gé ka àbámọ̀ jẹ ṣùgbọ́n àwọn fún yín lọ́pdẹ̀tì bá ṣe ń lọ torí kò sẹ́ni tó bá wà ń bẹ̀ ìkànnì wọn tó rìkọ́ọ̀dù ẹ̀ kì í sára àtà lórí rìkọ́ọ̀dù wọn Boko Haram náà ni ó rìkọ́ọ̀dù nǹkan rẹ̀ nínú wọn tí ń gbé kámẹ́rà kiri tán jù sórí afẹ́fẹ́ wá ń rọ àwọn iléeṣẹ́ ológun pàápàá jùlọ àwọn tó wà ní ẹ̀ka ti intelligence intel ẹ dákun dábọ̀ intel tẹ́ ń lò tẹ́ fi ń mú àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára cyber ẹ̀yin ọlọ́pàá ẹ bá wa lo intel náà kẹ́ ẹ bá wa fi reach out kẹ́ ẹ mọ bí tí àwọn ọ̀gángan bí kéèyàn dójúgbóyà kó máa pa àwọn èèyàn ṣeré wọ́n ṣe kó àwọn ọmọ ológun níjẹta ni wọ́n pa púpọ̀ nínú wọn o bẹ́ẹ̀ náà nínú ìròyìn lónìí ẹ̀ tún gbọ́dọ̀ ń de ọ̀rọ̀ tán sọ wípé lára àwọn tí wọ́n jí kó lọ ní Zamfara ìyá olóyún kan wà nínú wọn ó sì bí ọmọ sásìkò ìgbà náà ìbejì ló bí àtẹ̀jẹ̀ àti gbogbo kíní tó wà lára ọmọ wọ́n sì gbá ọmọ lọ́wọ́ rẹ̀ tipátìkúùkù tagídí ní líle wọ́n sì láìṣe pé bóyá ara rẹ̀ ò tí ì dá o ara rẹ̀ sì tutù níṣẹ́jú rẹ̀ wọ́n sì ju ọmọ rẹ̀ fàjá oúnjẹ tó tọ́ sí mi ọmọ fífa ọmọ náà wá jù fàjá o àwọn Boko Haram náà ni o à ń bọ̀ mbẹ́ nínú àkójọpọ̀ ìròyìn lónìí ẹnu sẹ́nítọ̀ ló sọ àdàkọ ẹ̀ nínú ìròyìn. ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ náà la sì ń sọ lọ́wọ́ àbí báwọn ará Kogi náà ṣe ń pariwo we no go gree o mo ní kí ló tún ṣẹlẹ̀ ṣé lórí ọ̀rọ̀ Natasai náà ni Ẹ̀sìnmi Agbẹ́jẹ́ wọ́n sá ti fi Yàyà Bello lẹ́fun wọ́n ní kí sọ̀rọ̀ Yàyà Bello wọ́n náà ń jẹ́ àwọn gbé lójoojúmọ́ ni wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá àwọn agbófinró wọ́n náà làwọn ń pè àwọn ń ké sí náà ṣe jáwé mo ní báwọn odi bá gba yín mú ẹ̀rẹ́ ìjà ìwé sẹ́ wọ́n ní kí sọ̀rọ̀ odi pé odi gan wà lára àwọn tó ń fi ẹ̀hónú hàn torí wọ́n ń jẹ́ àwọn gbé bẹ́ẹ̀ làwọn ò sì lówó ránsọ́ọ̀mù wọ́n sì ń pa àwọn tán jí gbé pé wọ́n lójú àánú lẹ́nu ẹ̀jẹ̀ á gbọ́rọ̀ lẹ́nu. Kids coming here day by day. People outside here, they are thinking he's giving us a huge amount of money. People are moving out of the community. People are packing out every day by day. Dangote is giving us a token amount. We are lack of security. We are lack of electricity. There's no security. There's not enough employment. Ọ̀yọ́ Ìwà community gangan náà pé agbègbè yìí o North Central náà ní ilẹ̀ Haúsá la pé ó ti wà nù North ṣùgbọ́n wọ́n yarí wọn láwọn ìṣe ọmọ Haúsá wọ́n ń ké gbàjarè síjọba pé lórí security náà ní ṣé ẹ fẹ́ kàn pa àwọn tán ni wọ́n bá pa owó òòlù tán ta lẹ fẹ́ ṣèjọba lé lórí gan. And they will be in army uniform, dress up in army uniform. So before you know, they started people sporadically. Then they will hide under mango. Before 6 o'clock, you see everywhere is dark. We are more than this. Before we are more than this. Everybody has run away, including our visitors, the tenants, and other people. They have run away due to the challenges. Láwọn ẹ̀ bá ń bí wọ́n wípé níbo ni gómìnà yín wà níbo lòdòdó wà yàyà ńkọ́ kí ló ṣẹlẹ̀. Help us out. We need security, full security base here in this community. We deserve to live in peace. We deserve to live in
in harmony. We can no longer go to farm. Places that we used to farm before, 2 people have taken over the place. Number one, we have been denied by Dangote operations from going far to farm. And again, if the nearby places we used to farm again, the kidnapper has also taken over. In fact, our community is under siege now. Only governments can come to our aid now. They abducted one of our people. Another was abducted. Until now, we don't know where he is. Even my daughter was abducted, and she spent 2 months in the bush before she was released after paying ransom of 10 million naira. ẹn tó sì ògbùfọ̀ yẹn kò dárúkọ Dangote, bàbá yẹn dárúkọ Dangote ńbẹ wọ́n dá lóhùn ó ń dàbẹ̀ ni pé Dangote náà ń dá wàhálà sí wọn lọ́rùn bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń sọ. ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ọ̀gá ọlọ́pàá, àwọn náà ní nǹkan fẹ́ sọ sí. We are already trying to see how we can engage, go comb all the bushes around there. The Inspector General of Police, in his wisdom, has also deployed some choppers that will assist us in the operation. As it is today, early this morning, I still spoke with the DPO, and I told him that I was going to deploy the Deputy Commissioner of Police Operations, which I have done. As we speak, the DC operation is either already there, I think he should be already there, and interfacing with both the community and Dangote itself, so that we will see how we will mitigate this issue of protest. I did not know that it involves security or insecurity in any way. No, let's go and get come back there orí ọ̀rọ̀ Jambu very lakman náà ganu sọ̀rọ̀ pàápàá jùlọ lórí ti ẹgbẹ́ Múríkì ẹgbẹ́ Mùsùlùmí tán náà ń tanu àbùkù bá àwọn ọmọ Nàìjíríà pé olóde lọ́mọ yín wọ́n mọ̀ nǹkan kan wọ́n ti wá kọ́rọ̀ wọn jẹ báyìí o lẹ́yìn ìgbà tí Jambu jáde tí ọ̀gá wọn ń sunkún ó sì ń jọ bẹ́ẹ̀ ni pé àti Múríkì ọ̀gá Múríkì olóyèdè kan àbó náà ni ọ̀gá Jambu ní kò tí ẹ̀ yé mi bóyá forúkọ jọra wọn ni ó ń jọ bẹ́ẹ̀ nípa ọwọ́ wẹ ọwọ́ Ìṣáàkì wọ́n sáà forúkọ jọra wọn ń mọ̀ tó pa wọ́n pọ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan wọn ló ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni mínísítà fún education tó náà sọ wípé anti-malpractices táwọn put in place òun ló jẹ́ káwọn ọmọ ẹ fèlì tó yẹn òun náà ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ àwọn aláìlójú tí àwọn èèyàn fún wọn ní gbàgbòs lọ́tún lósì ẹjẹ́ àgbọ̀n tí very dark house tí ó sọ lórí ọ̀rọ̀ ìka tó wá fún yín ní ọ̀rọ̀ tiẹ̀ náà pẹ̀lú EFCC àti mọ àwọn tó pe ẹjọ́ lòdì sí very dark man o Iyabo Ojo wà nù wọn ó ló cyber talk òun. Because of your incompetence that you call a glitch. When do we stop making excuses for incompetence in Nigeria, for crying out loud? When? And 1.9 million students that wrote JAMB, 1.5 million failed. And some people were these children online saying, children now TikTok, now they do, now why all of them fail? You people are laughing. Now they don't say a glitch. Who are they going to hold responsible? One girl don't buy herself. And I want to believe, I want to check what is in this girl's mind now, right? This is a girl that maybe she don't take her time, study. Morning, afternoon, night, to show say, yes, I'm going to pass this JAMB. I'm going to be a distinction in this JAMB. And after all her study, her sweats, on a glitch, can't give her low score that drove that girl to that by herself. How many other students will be feeling this way? And you are coming now to say, man proposes, God disposes. It's the Nigerian system I blame and the incompetent government we have. It's just the Nigerian system, nothing. Because by now, if to say all those children, they don't like JAMB lawsuits. Make all their families start to write lawsuits against JAMB. When for no get mind to write man proposes, God disposes. Whoever is behind this tweet, I'm sorry to say. Now, only for me to be going through tweets, and I even saw one from a Muslim rights concern. He said, JAMB is not at fault. You all failed because you party too much and rely on magic centers. But JAMB outsmarted you. Really? You see, the problem of this country is religion and tribalism. Now, see religion. The only reason why Muslim rights concern is talking about this in this manner is because the head of the JAMB is studied Islamic studies. And this is what you can say that led to the buying of a... Tó dá fún ọ VDM gbogbo ẹjọ́ tán kò sí Ọlọ́run tán rò sí Ọlọ́run tán fi wé ọlẹ́sẹ̀ Ọlọ́run ó kó ọyọ o. Sórí ní àwùjọ àwọn Nàìjíríà ó dà gbogbo àwọn tán fún professorship. Náà máa ń ranjú lábẹ́ ẹ̀gò pàápàá jùlọ eléyìí tó pẹ̀rẹ̀ ní ti Múríkì. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí intellect kò sí nú orí wọn nú skull wọn. Kò sí bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn tán fún ẹ wo professor bó ṣe ń sunkún. Ó tún wá sunkún kóra gbẹ́nu ẹ̀ lákẹ́kọ̀ọ́ kan ra sun ẹkún rẹ̀ kó nu ojú ó ní my man proposes God disposes. Wọ́n máa ń jí religious mọ́rọ̀ ni ká tó wí ká tó fọ̀ tán bá ti fìdí rẹmi tán ti ní ìjákulẹ̀ tó sì jẹ́ pé látọwọ́ wọn ló ti wá wọ́n á yí sọ́wọ́ Ọlọ́run. Áfíríkà náà ti máa blame èṣù àti wọ́n ní èṣù ní iṣẹ́ èṣù ni
wọ́n ti parọ́ mẹ́sù títí èṣù wa ń fọ́ lẹ́rán yín wò wọ́n báyìí pé òun náà ló ń sì ṣe gbogbo kínní ìmí ìburú ju èṣù lọ wọ́n máa ń wẹ́ni tó burú ju èṣù lọ Áfíríkà pàápàá jùlọ Nàìjíríà location yẹn náà ti máa rí ẹ wá wo tán dá sọ́run àwọn ọmọ ọlọ́mọ ọmọ kan náà ló ti para ẹ̀ toro ó dá lójú wípé òun ṣe dáadáa ẹ wá sẹ́ẹ̀ ni ẹ wá máa tún exam sí gbogbo àwọn tó bì báyìí wọ́n ti ń kó ìbíbí wọn jẹ ara wọn ní Ishaq wà professor ló pera rẹ̀ nínú mùsùlùmí kì í ṣe ẹ ti rówó ayé yín lóde báyìí ẹ rí TikTok làwọn máa ń ṣe nígbà ò jẹ́ pé ọ̀gá wọn ní Sokoto náà jáde àwọn tó ń ṣe TikTok àwọn tó ń ṣe àwọn tó wà lórí ẹ̀rọ ayélujára àwọn gangan ni Boko Haram náà ń kó àwọn ní terrorist Boko Haram náà ń kó kinní fún náà ń fi helicopter kó kinní fún kiri yẹn o kò sọ̀rọ̀ látìgbà tọ́rọ̀ ìtì wáyé àtìgbà tán ti pa àwọn àmì lẹ́jẹ̀ta kò sọ nǹkan kan o ìyẹn Sultan of Sokoto wọn àtìgbà tí kí ló tún ṣẹlẹ̀ náà tó tún kó àwọn àmì wọn jí wọn kó lọ kò sọ nǹkan kan o Zamfara náà tún ti mú ẹni tó bí ìbejì lójú ẹsẹ̀ tán sì kó ìbejì rẹ̀ tán sì kó sẹ́nu ajá sì fi jẹ kò sọ nǹkan kan o ẹ já gbọ́rọ̀ lẹ́nu Professor Iyare. We have problems with certain things that could be technical, and I always want us to look at the positive side of anything. If we are not doing it well, how can we do it well? It is not about condemning it, and I feel that each time we make it Nigerian, it pains me. Nigeria is not all that about negatives, and JAMB has not continuously been on the retrogression. This one came in, and I feel that people should take responsibility about it. I agree with my colleague when he says, when he talks about the challenges and the way we should go about it. I agree with that totally. And I feel that we can still up the game. The present registrar had put us at a particular level. And whoever is responsible for all of these infractions should be dealt with. And because one of the things that we have here is that each time there are infractions, there are no consequences. And consequences must be given. And some children have been unnecessarily, unjustifiably. So we should find a way of ensuring that something does not repeat itself, and not that it is a Nigerian thing and it must. No, it shouldn't be. Nigeria should be seen as doing it right, and we must work towards that. Bàbá yìí sọ̀rọ̀ ọlọ́gbọ́n ṣùgbọ́n nígbà tán máa parí ẹ̀ wọ́n ní kán sọ́pọ́tì registrar wo náà sọ́pọ́tì registrar tí ò gba ẹ̀tọ́ ẹ̀ lẹ́tọ̀ọ́ tí ò gba mistake ẹ̀ ní mistake tó sọ pé God proposes God seeking bí ó bá gba yóò tiẹ̀ kọ́kọ́ ni ó dá ọmọ take responsibility ó sì sọ bẹ́ẹ̀ kí wàá dé tó tún wá ń padà sí díẹ̀ God proposes God ṣé Ọlọ́run mọ̀ ṣe mistake sọ́lọ́run mọ̀ ṣe mistake èèyàn ló wà ń di àṣìṣe kó gbà kó mọ̀ lọ mọ́ Ọlọ́run lọ́rùn ẹ ti fẹ̀sìn báyé jẹ́ Nàìjíríà. Àti mo sùn tí wọ́n kó ẹrù kan síbẹ̀ yẹn báyìí. Ló bá àwọn mọ́tò yìí. Ìfọ̀kànjayé General Hospital ẹ̀rí yẹn o tán ló gba náà o ìgbà tó bẹ̀rẹ̀ láàrí o àwa àmọ́ ibi tó jóde bóyá àwọn panápaná pàpà wá ṣiṣẹ́ wọn bóyá wọ́n dáhùn bóyá gbépo nu mọ́tò wọn bóyá wọ́n lómi tán lè lọ́ọ́ fi pa iná torí ó ń jọ bí ẹni pé bíi 3-story building lélẹ́yìí Ìfọ̀kànjayé General Hospital ibi tí owó ìjọba ń gbà lọ rèé wọ́n gbìyànjú wọ́n kọ́ ó sì rí kété ṣùgbọ́n wá rí báyìí káwọn tó tiẹ̀ wá já láìsàn kán mọ̀ tún há sínú iná lókè torí wọ́n rí bẹ̀rẹ̀ dóòlà ẹ̀mí ara wọn lọ́wọ́ àìsàn ni kó mọ̀ jẹ́ pé wọ́n rí ìpàdé ikú wọn lójijì. ẹ bá wa ké gbàjáre o àdúpẹ́ o wọ́n ti dé o wọ́n lépo ó yá pápá àpáwọ̀ ẹ̀jẹ̀ àwo bí ó ṣe lọ o wọ́n lépo o ó yá o ẹ fomi sí o omi ní poró ná òjò gírígírí ní poró ọ̀gbẹ́lẹ̀ ó yá pápá ẹ mọ̀ wulẹ̀ dènà pẹnu ẹ mọ̀ wòran. Everything is inside. Come on, Ripa. How about that? Iná
gan fúnra ara rẹ̀ ó ti ń jó àjò rẹ̀yìn ó ti ń kú ó tiẹ̀ ti fẹ́ kú tán wọ́n rí nǹkan kan sí náà wọ́n ń ṣe rabaraba ẹ jẹ́ kó mẹ́ẹ̀ já dé skul kan ní ilẹ̀ haúsá wọn ní University of Babangida kìíní kan wọ́n ṣàsọ wípé lecturer yìí ni ó kàn déédéé bọ́ síwájú ló sì bẹ̀rẹ̀ sí ní lecture lọ láìṣèrò làwọn èèyàn bá ní àbí nǹkan ṣe lecturer ẹ̀ níṣẹ́ ìṣe pé nǹkan kan ti ta sí bàbá lórí wípé ẹ yẹ̀ wọ́n wò dáadáa mọ́ sí professor náà sì pé wọ́n mú ní ẹ jẹ́ kán yẹ̀ wọ́n wò làwọn èèyàn ní kò sí nǹkan kan wípé ó fẹ́ sọ àwọn ọmọ skul yẹn ni pé bóyá ó ti sọ fún wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ déètì bóyá ń bá a ṣagídí ó wá fẹ́ kọ́ wọn bó ṣe máa kọ́ wọn skul irú ilé ó lè jẹ́ 30 marks náà lù sí bẹ́yẹn ó lè jẹ́ 30 marks ṣùgbọ́n àwọn kan sọ wípé pé ẹja ronú délẹ̀ wípé ṣé gbogbo student náà ni ó sì mọ̀ wà àbí náà ní mọ táìmù pé máàlù yìí ó lè mọ sọ fún wọn mo ní èmi náà ní lecturer kan bẹ́ẹ̀ yóò ti sọ fún ẹni tó jẹ́ class kìíní wa wípé mọ sọ fún èèyàn kankan á yọ sí wọn ni lóòótọ́ kọ̀ríkúlọ̀mù wà ẹ sì mọ̀ pé téèyàn bá ṣe wọlé school ọ̀pọ̀ gbà first day second day ẹ mọ̀ wípé kò tí ì sí nǹkan kan wọ́n lo overzealousness over seriousness over gbogbo ẹ̀ ní í ṣe bàbá ẹ̀ mo ní nǹkan gbogbo tó bá ti over ó ti di òdì kejì bẹ́ẹ̀ yẹn mú mi jù gan tó bá ti over ó lè sápá lórí yóò mọ̀ ṣèṣùkè bí ọmọ kékeré ó ti gbòdì lára rẹ̀ nù ṣùgbọ́n àwọn kan wá sọ wípé ó lè mọ́ rí bẹ́ẹ̀ wípé bàbá ìsá sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà làwọn kan ní àwọn wo gan ló rìkọ́dù pé nínú rìkọ́dìn ó ń jọ bẹ́ẹ̀ ni wípé wọ́n mọ̀ dẹ àwọn ọmọ yìí ni wọ́n sì mọ̀ fẹ́ wọ́nà àlùmọ̀kọ̀rọ̀ yìí tó fẹ́ fi mọ̀ fìyà jẹ àwọn ọmọléèwé yìí ni. And the quality assurance director for the department as well is around and is witnessing the empty class. All the same, I feel I should be around to register my presence and to let the students know that. ó náà lẹ́tí rí yẹn já kó lọ́dọ̀ bàbá yìí kán mọ́ dánìkan sọ̀rọ̀ àdánìkan jẹ́ àdánìkan mú ó dáa mọ́jà sọ̀rọ̀ sí torí àmọ̀dí àgbọ̀ kúlẹ̀kúlẹ̀ lẹ́nu àwọn student bó báyà mo jẹ́rìí social media ẹ já lọ́dọ̀ Dangote níbi tóun àti Trump tó ti pàdé pẹ̀lú trip tí Trump tó lọ sí Qatar lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ ní ìbáṣepọ̀ Trump àti àwọn Arab yìí ká mọ̀ ohun tí ó bàdé o lọ́rọ̀ kan wọ́n sá ló lọ Qatar o wọ́n ní ibẹ̀ ní Dangote tó ti pàdé rẹ̀ mú ní olówó ń sọ̀rẹ́ olówó ó tó sí ń sọ̀rẹ́ ó tó sí òye mẹ́lẹ́ lọ́rẹ́ táwọn ọ̀rẹ́ bàbá òwe. àìjẹun ẹkùn kò ní ṣojú ajá ẹ wo orin kọ́lá wa kọ ẹ̀yin lọ́rẹ́ tèmi ẹ̀yin lólùfẹ́ mi ọ̀dà fún yọ yẹ̀yìn kò ní yẹ ẹ̀lẹ́jà sáré dé Èkó lọ́dọ̀ Sanwó-Olú. Sanwó-Olú ti gbóhùn sókè ó ní kí gbogbo ẹ̀yin ará Èkó ó ní kí eku lé gbọ́ kó sọ fún toko kádàn gbọ́ kó rò fún bẹ ó ní ẹ sọ fúnra yín ẹ jẹ́ kí ó dé etí àwọn lárìnlọ́ọ̀dù àti àwọn ẹ́jẹ̀ǹtì sọnù wípé gbogbo ẹ́jẹ̀ǹtì tó bá ti gbà ju ìdá 10 lọ mo ní aláìṣe táìtì wọ́n ní tó bá ti gbà ju ìdá 10 10% lọ lórí ilé tán fẹ́ gbélẹ̀ wọ́n ní ẹ wá fẹjọ́ rẹ̀ sùn ẹ sì fi nọ́mbà tán fẹjọ́ sùn ta a wà nọ́mbà a jẹ́ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ sì fẹjọ́ sùn ṣùgbọ́n wọ́n ní ẹ fẹjọ́ sùn bẹ́ẹ̀ bá lè ya fídíò ibi tí wọ́n ti ń béèrè owó yẹn lọ́wọ́ yín ẹ yà á kẹ́ ẹ fi sórí ẹ̀rọ ayélujára yín ayé ti dá a dé báyìí nítorí fóònù ayé ti dá a dé ẹ yà àwọn ẹlẹ́rìí ẹ bá ti lẹ́rìí ẹ mọ́ sáláì lẹ́rìí ẹ mọ́ wàá parọ́ mọ́ yẹn o ẹ gbọ́dọ̀ ní ẹ̀rí o ọlọ́run ó jẹ́ òmúlẹ̀ wọ́n sì ti sọ wọ́n ní owó monthly lẹ́wọ̀n san ní ìsìn àwọn ò ní gbà kí wọ́n gba owó ọdún lọ́wọ́ yín mọ́ wọ́n ń gba owó ọdún 2 owó ọdún 3 ẹlòmíín san owó ọdún 5 ẹjá kó ń bẹ̀. ẹjá wa délé ìgbìmọ̀ aṣòfin o níbi tá a ti gbọ́ wọn sọ wípé wọ́n ti ń pa dandan báyìí o pé ọmọ Nàìjíríà ń lé lóko lẹ́yìn odi àti diaspora àtèyí tó jápa àtèléyìí tó já padà pé gbọ́dọ̀ mọ vote ní tipátìkúùkù tẹ́ ẹ bá mọ̀ pé ọmọ Nàìjíríà ní you must vote by alacrity wọ́n ní ó ti wá pàṣẹ second reading ní House of Rep báyìí o wọ́n sì sọ wọ́n ní ẹgbẹ́ INEC náà wọ́n ń gbègbèsẹ̀ tí wọ́n fi máa lo gbogbo ID card tí Nàìjíríà bá ń lò international passport ní o èmi ní NIN ní o any national ID card kò ní jẹ́ wípé káàdì ìdìbò nìkan gbogbo ID card tó jẹ́ national ID card ní o tó jẹ́ ti Nàìjíríà wọ́n gbọ́dọ̀ fi vote.
iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàyè rí. Stanza 3 ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa fún ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Stanza 3 lẹ́ẹ̀kan sí òjèrè. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọ̀dà ẹ ṣáwọ́ ààyè mọ́ study anthem yẹn o, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, iṣẹ́ wà fún ilẹ̀ wa láti ṣe o, ó kọjá abẹ́ẹ̀bẹ́ ṣe rò ó. Kódà o lè ní mo fi kí n káàbọ̀ torí a máa fi jíńjà ara wa. The only òpómúlérò mọ́jà lẹ́kàn, the only òpómúlérò mọ́jà lẹ́kàn tá a ní náà nìyẹn láàrin gbogbo wa. Gbogbo a bá bínú síra wa, ìmí kọjú sí àríwá, àwọn kan kọjú sí ìlà oòrùn, àwọn kan kọjú sí ìwọ̀ oòrùn. Ṣùgbọ́n bá ti ń kọ anthem yẹn ká ní belief system. Gbogbo orúkọ tí wọ́n bá pe òmìnira lọ́kàn rẹ, lọ́dọ̀ tèmi Yorùbá nation lèmi pò òmìnira àràn mi, lọ́dọ̀ tiẹ̀ ìwọ ń pè ní Odùduwà nation àbí ó ní ìtumọ̀ òmìnira tiẹ̀ lọ́dọ̀ tiẹ̀. Gbogbo tó wù kó pè é òmìnira náà ló so gbogbo wa pọ̀. Ẹ má jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ nú àhámọ́ o, ẹ má jẹ́ a fọwọ́sowọ́pọ̀ nú àhámọ́ o. Tí ń yé mi o, ó yẹ kí tèmi náà yé yín o. Àjọmọ́ gbà fúnra wa níbi tọkọtaya, torí èèyàn kan gbọ́dọ̀ jẹ́ ewúrẹ́ kéèyàn kan jẹ́ àgùntàn. Bá méjèèjì bá jọ jẹ́ ewúrẹ́ yóò burú o, bá sì tún jọ jẹ́ àgùntàn náà, àgùntàn níwà pẹ̀lẹ́ ṣùgbọ́n kó dáa ká méjèèjì náà tún gbọ́ káfẹ́nu ọra sójú kan náà. Ẹnìkan ó mọ̀ lé díẹ̀, ẹnìkan ó mọ̀ dẹ̀, ẹnìkan ó mọ̀ lé, ẹnìkan ó mọ̀ dẹ̀. Ó dá ilé mo fi kí n káàbọ̀ ọ̀rọ̀ ìyànjú ni ní fẹ́rẹ́ ń jóge àní pẹ́ lórí ẹ̀ rárá torí wọ́n láǹgbà táìmù lórí ọ̀rọ̀ bá ṣe ń ṣe atótónu lórí ọ̀rọ̀ Yorùbá nation. Mo ní kí wá láyé jẹ́ ẹ̀mọ́ á ní ẹ̀mọ́ identity wa, a lè gba owó táìmù lórí ẹ̀ ṣùgbọ́n torí pé ìròyìn làwa kà torí ẹ̀ làá náà ṣe ń kàn lábẹ́ tá ń kàn kó wípé sẹ́ nínú ìròyìn náà a máa gba táìmù fún ìran mi. Nínú gbogbo 24 hours ti yín, how many hours lẹ́ ń fi ilẹ̀ fún ìran yín? How many minutes? Again, bẹ̀rẹ̀ lórí minute. How many minutes lẹ́ ń fi ilẹ̀ fún ìran yín? Kò di dandan kẹ́ kọ́mẹ̀ntì, kò di dandan kẹ́ gbé ojú sójú kámẹ́rà. Ṣùgbọ́n èèyàn lè fi just 5 minutes ilẹ̀. Tí gbogbo ohun títí ẹ̀ ń ṣẹlẹ̀, jẹ́ kémi náà rò, jẹ́ kémi náà rò, jẹ́ kémi náà rò. Gbogbo ohun tá a bá wá rò, bóyá ẹnu la fẹ́ fi sọ. Torí èrò ọkàn ni máa dọ̀rọ̀ ẹnu. Tá a bá fẹ́ kọ́ pẹ̀lú ọwọ́ wa, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká kọ́ tí ó mú ìṣọ̀kan wá. Ara ṣẹ́ tá a gbà nìyẹn o. Gbogbo ohun tó wù kọ́ máa kọ́, gbogbo ọ̀rọ̀ tó wù kọ́ máa sọ, gbogbo blogging kó wù kọ́ máa blọ́ọ̀gì. Ẹ jẹ́ ká máa fi ìṣọ̀kan, ká máa fi ṣe priority, ká máa fi ṣe àkọ́kọ́ lọ́kàn wa. Mi ò láàní ìjà o, in fact ìjà ọjọ́ ọjà pọ̀ ṣùgbọ́n nínú bá ṣe ń jà náà nítorí pé a fẹ́ jà ó ní bá bá ń jà bí kakúkọ ẹ jọ̀ọ́ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Àwọn kan ń sọ̀rọ̀ supremacy àtayébáyé ni láàrin ọmọ ìyá méjì gan-an wọ́n ń supremacy ara wọn. Èmi mo ju ọlọ́ ìwọ lójú mi lọ ẹ́mbásì lówó jù lójú kò ní ìdí anybody ló lè jẹjà supremacy mo ojú gbogbo ayé tó pé ta gangan ló supreme ṣùgbọ́n lọ́hùn ni supreme gbogbo wa o. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi ìran wa ṣe àkọ́kọ́. Ó dá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fààyè gbà wá lónìí o. Gbogbo ọpẹ́ ìyìn ògo la dá padà sọ́dọ̀ Ọlọ́run o. Lónìí ọjọ́ 19 nínú oṣù karùn-ún ọdún 2025 oṣù orí ọ̀fẹ́ náà ní o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń lọ oṣù mọ́ kò sí bóṣù ìṣẹ̀lẹ̀ lọ tó orí ọ̀fẹ́ náà ò ní lọ mọ́ wa lọ́wọ́ ẹ sàmì àṣẹ ẹgbẹ́ tó àdúrà mi. Ó dá owó ilé ìtẹ́rí lábala lérèfé ayọjú lójú wíńdò ní o. Abẹ̀lẹ̀ngọ̀ ojú agbéborùn díẹ̀ lórí bákónì, àwọn kan yọjú lójú fèrèsé ṣùgbọ́n à ń wọ ibi tá ti mọ̀ dámọ̀ gbẹnu ọ̀nà wọlé ní ìsìn. Ibi tá ti mọ̀ kanjú abẹ́ńkó ibà lóyún náà ni ibà gbé wọn débẹ̀ báyìí náà náà ni ibà sáná wọlé ibà gbé wọn débẹ̀ èmi náà ni ibà sáná wọlé ibà ọ̀pàpà parada ayé náà rí o. Àyà parada ó dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada ó dá àyà náà. Abala èèyàn olólùfẹ́ wa abala comment section mi náà ni ibà ọ̀pàkọ̀ kò pété o
ìbá àwọn C16s àwọn bá mi mọ̀ yọ̀ǹda àwọn ọmọ mi fún mi ni tó bá ti di táìmù rọ̀ ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ ń wá ẹ̀ tẹ́yìn náà tẹ̀ ń gbé wá débẹ̀ nú kọ́mẹ́sẹ̀sẹ̀ mi náà mọ́ ganu sí kọ́mẹ́sẹ̀sẹ̀ yẹn tó lè pè mí ní ibà rìn gínìgínní tí kúmi àti kóyò rìn gínìgínní ń tẹ́ mọ́ jẹ́ mo ti gánì sí ẹ̀ mo fi po sí mo fata sí mo fi yọ sí mo rẹ́ àlùbọ́sà sórí ẹ̀ ẹ̀jẹ̀ àjọ wa mọ̀ lùgbà ó dà ẹ tún lè pè mí ní ibà kọ̀nfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ gbogbo ròyìn tẹ́ bá ń sẹ́ǹdì ẹ̀ mọ̀ kọ̀nfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ bẹ́ẹ̀ bá sì ti wá ṣe mistake tẹ́ sẹ́ǹdì ẹ̀ rí kọ̀nfàmù ẹ̀ bó bá ṣe yọ ẹ yọ kúrò bí ò bá ṣe yọ ẹ padà lọ sí tẹ́ ti ṣe mistake yẹn bóyá kọ́mẹ̀ntì lẹ fi ṣe mistake ẹ lọ tún kọ́mẹ̀ntì míì kẹ́ ẹ fi pa mistake yẹn kẹ́ ẹ tún kọ́mẹ̀ntì míì kọ tó bá jẹ́ ọ̀rọ̀ ẹnu ni ẹ padà síbẹ̀ kẹ́ ẹ tún lọ sọ ọ̀rọ̀ ẹnu yẹn náà tó bá jẹ́ fídíò lẹ́sẹ̀ ẹ padà síbẹ̀ kẹ́ ẹ rè ṣe fídíò kẹ́ ẹ lè kógojá lórí òdodo adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá máa ń fòtí ilé ẹ̀pẹ́ mi ní ibà kéde fún Yorùbá Nation káfọ́ táwọn òun ti sọ ilé yìí mi náà ní ibà rìpọ̀tẹ́lì àti ibà allegedly àwọn tẹnu àbùkù mọ́ àkànlé wa mọ́ gba táìmù bí káwá torí wà fẹ́ tẹnu àbùkù báyẹn káwá gba táìmù yín Ọlọ́run ò ní jẹ́ o ó dá o oníkọ̀ọ́kẹ́ ìyẹ̀jẹ̀ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ibi gíga láti mú o ibi gíga láàyè wa àní erélẹ̀ láìláà ní jábọ́ ẹ jẹ́ á lọ́nà àkórí ìròyìn ẹ jẹ́ á dé ọ̀dọ̀ USA ọ̀rọ̀ tá a fi léde lánàá àṣojú bẹ́ẹ̀ lọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ mo ti mú wá fún yín ọ̀rọ̀ 5% tariff tọ́nà máa já lórí gbogbo àwa ọmọ diaspora tó ń pè ń jápa ní Nàìjíríà pàápàá jùlọ ẹ̀yin ti USA ẹ bọ́ bí o wọ́n lè èèyàn lè sẹ̀wọ̀n rẹ̀ o ó bá sí owó sẹ́ǹdì ní ìsinyìí o kì í sọ̀rọ̀ bẹ̀rù ẹ mọ́ bẹ̀rù àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wà lórí rẹ̀ ọmọ Nàìjíríà tó jọmọ USA wà tó ń gbé ní USA ọmọ Nàìjíríà tó ń sàtìpó ń bẹ̀ wà ọmọ Nàìjíríà tí ò tí ì ní passport ṣùgbọ́n tó ní resident tó ní permit green card nkankan ó wà category by category ni wọ́n yọ àwọn kan lẹ̀ ní san tax 5 kìíní ẹni tó bá mo ti ń ṣàlàyé jù wọ́n sàsọ wọ́n ní àwọn kan ó ṣẹ̀wọ̀n rẹ̀ wọ́n bá lè lọ mọ́ lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí lọ́rọ̀ wípé a fẹ́ sẹ́ǹdì owó sílé nínú gbogbo owó tá a sì ń sẹ́ǹdì sílé yìí náà owó àánú ló pọ̀ jù ń bẹ̀ owó tá a fi ń ṣàánú à ń kọ́lé à ń ralẹ̀ àwọn kan ń ṣe project ṣùgbọ́n owó tá a fi ń ṣàánú ẹlòmíì mọ iye tó ń jábọ́ lápò òun every month nídìí èyí mọ́ wàá ṣàánú ṣe o àánú ti wá lákọ̀ ó lábo báyìí o bó ṣe máa sẹ́ndì owó wọ́n lè máa sẹ́ndì owó lórí àwọn áàpù kan tó ń ṣe ó dàbí ẹni pé wọ́n fẹ́ máa mọ́nítọ̀ yín gan-an ní USA ni o ọ̀tọ̀ lẹ́ni tó níwèé o ọ̀tọ̀ lẹ́ni tí ò ní o bó ló ṣe jẹ́ gangan kí ló ṣẹlẹ̀ àti wípé ojú wo náà fi ń wo àwa bó ní ó ṣe dé bá Nàìjíríà gbàgbós fún Nàìjíríà gidi ni o bẹ́ẹ̀ bá mọ iye export iye tí Nàìjíríà ń rí lórí nǹkan kó jáde tó ń tà àṣì bí export náà ṣe rí a bí export ní ibi foreign export ní à ṣùgbọ́n wà láì export ara wa jáde kúrò Nàìjíríà àwa ń pawó wọlé fún wọn kò sí bó ṣe ló láhun tó nǹkan kan jàbọ́ sí Nàìjíríà lọ́wọ́ rẹ̀ nǹkan kan jàbọ́ sí Nàìjíríà ààrẹ ẹkọ́nọ́mì wọn tí ò tí ìdòkù àwà lára ẹ̀ mọ̀ pé inú ìmọ̀lẹ̀ ni ẹkọ́nọ́mì tó ń ṣiṣẹ́ fáwa inú ìmọ̀lẹ̀ ló wà ẹkọ́nọ́mì tí wọn inú òkùnkùn ló wà o bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ̀ á tún padà sọ́dọ̀ mínísítà fún páwà ọ̀rọ̀ tó sọ lánàá àti rí fọ́nrán rẹ̀ níbi tó ti sọ ojú ìṣẹ́jú kan lọ kò ní pẹ́ ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀ torí mo wá jókòó tì èmi náà wá yọ ọ̀bẹ tì mo wá ń kún lékìrì mo yọ owó àmọ́ owó eléyìí tí ò dá ń bẹ̀ tí ìsàrẹ̀ ẹran mo yọ kúò mo yọ ti fún tẹ̀dọ́ rẹ̀ síbí kan ìròyìn náà ní òkì ṣe ẹran gidi òkì sì ṣe ṣùgbọ́n ìròyìn láwọn kún bí mo kún lékìrì mo yọ egun bẹ̀ kúò mo yọ eléyìí tó lè ṣe èèyàn léṣe mo yọ kúò ń bẹ̀ mo wá rí àrídájú wípé mínísítà ìṣe ìṣepọ̀ fẹ́ kó bá rẹ̀ Tinubu bóun ló ṣe jáde owó làwọn èèyàn ń wò owó ti distract àwọn èèyàn iye tó sọ wípé $10 billion tẹ́yìn pé kí Nàìjíríà tó lè ní iná tó ṣe é mú yan gan stabilize pé kẹ́ tó lè níná ìjọba gbọ́dọ̀ mọ iná $10 billion lọ́dún ọdún mélòó 20 ibi tó ti fẹ́ kó bá ọ̀gá rẹ̀ nù 20 years ló náà fi ná wọ́n mọ̀ náà a jẹ́ wípé n tó ń sọ náà ni wípé Nàìjíríà ò ṣe é mú kò nú òkùnkùn ní ọdún kan àbọ̀dún méjì àbọ̀dún mẹ́ta àbọ̀dún mẹ́rin yóò gba 20 years ìrìn àjò láti inú òkùnkùn sínú ìmọ́lẹ̀
pèrègede téèyàn ó fi ríran kedere tẹ́ẹ̀ fi ní lo generator mọ́ tẹ́ẹ̀ fi ní mọ́ depend lórí epo mọ́ pé ẹ lo 20 years nínú ìrìn àjò yẹn mo ní ààrẹ Tinubu nínú manifestation wọn tó jọ̀gá rẹ̀ 4 years péré ni wọ́n ní bá pé Nàìjíríà ò bá ti ní láàrin 4 years pé káwọn èèyàn mọ́ dìbò second term fún ó ti kó bọ́gà rẹ̀ báyìí lòun náà bá ní ta ló ní kó à ń bọ̀ ń bẹ̀. Ọlọ́run ló ní ó sọ̀rọ̀ àwọn ọ̀mọ̀wé àwọn tó mọ̀rọ̀ gbọ́ wọ́n ní bí èèyàn bá mọ̀rọ̀ sọ kó mọ̀ rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́ àwọn tó mọ̀rọ̀ gbọ́ ti bá pín sí wẹ́wẹ́ báyìí yóò pé ìwọ wá ń sọ fáwa wípé 20 years ọ̀gá rẹ̀ sì ní láàrin 4 years first time pé iná ó kàn yín torí ìjọba èmi ló kàn ní. à ń bọ̀ ń bẹ̀ à ń mójúkò lára owó náà pọ̀ o ṣùgbọ́n owó kọ́lá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ní ìsìn 20 years tó mẹ́nu báyìí táwọn ṣé bí èèyàn bá fi 20 years ogún ọdún pilẹ̀ wèrè ọjọ́ wo ló fẹ́ ya wèrè in fact òwe tó bá múnú àyáyọ́ ọ̀dà fún ọ 20 years ìrìn àjò láti inú òkùnkùn sínú ìmọ̀lẹ̀ wọ́n ní yóò gba 20 years ìyẹn condition wà bẹ́ẹ̀ terms and conditions bí ìjọba yín bá lè mọ̀ ná $10 billion àwọn ọmọ ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bábá kó mi á dé Ondo níbi tá a ti gbọ́ wọ́n ní àjọ àmọ̀tẹ́kùn wọ́n ní àwọn àmọ̀tẹ́kùn wọ́n ní wọ́n dóòlà èèyàn 5 lóńdó bẹ́ẹ̀ náà ni brọ́dà mi Koiki Media White Lion wọ́n sẹ́ndí fídíò kan sí mi lánàá wọ́n tiẹ̀ ti lò lórí China wọn ṣùgbọ́n àwa náà ó lò lónìí àmọ̀tẹ́kùn tí wọ́n fẹ́ pa tán ní Fúlàní tó la bá rí pọ́npọ́ tó là mọ́ wọ́n rán gbogbo orí ẹ̀ wọ́n stitch àkànyọ lò ní ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti rí ṣùgbọ́n mo gbọ́dọ̀ gbé tọ́gà mi bá ti sẹ́ndì sí mi á gbé ló wá jẹ́ kí n rántí ìròyìn tòní ìtàn sọ wípé lánàá sóní o àwọn àmọ̀tẹ́kùn dóòlà èèyàn 5 ni ìkànnì oníkọ́nà fẹ́ pa yìí sọ nǹkan kan lórí rẹ̀ àmọ̀tẹ́kùn ní ó lámọ̀tẹ́kùn lòun sì gbé sí fídíò kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Fúlàní ló ṣiṣẹ́ yìí ṣùgbọ́n ń dóòlà àwọn èèyàn ṣe rí ibi tẹ́mi tiẹ̀ ti ní ká mọ̀ yìn wọ́n o làwọn èèyàn bá ní yóò tiẹ̀ kíyèsára ó tiẹ̀ ní kíyèsára kankan mo ní kí ni mo ṣe ẹ náà mọ̀ ní sùúrù pẹ̀lú mi wọ́n ní ó dà wọ́n ní sùúrù wọ́n ní kí n wo ẹni tí ìkànnú àwọn tí wọ́n náà jẹ́ àwọn gbé kí n wo bó ṣe sọ̀rọ̀ bá ní ń rojú rẹ̀ wọ́n ní fìyún sálá kọ̀kọ́ kí ló dé tán yí ẹ̀yìn rẹ̀ sáwọn wọ́n ní látọjọ́ aláyé ti dáyé wípé àwọn kírímínà tọ́wọ́ bá ba kírímínà oníṣẹ́ ẹbí náà máa ń blọ̀ ojú wọn tàbí kán yí ìpàkọ́ wọn sí àwọn èèyàn pé àwọn sì ń bá investigation lọ ó lẹ́tọ̀ọ́ tó ráwọn èèyàn ń complain gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn ọlọ́pàá wọ́n ti device means ni wọ́n fẹ́ máa fi ojú àwọn kírímínà hàn mọ́ ìkànnì amúhàfún yín jọ wo ti Delta tí mò ń yin ọ̀gá wọn ọlọ́pàá ẹ̀ ní 9 pé láàrin gbogbo wọn ti Delta ẹ̀ PRO wọ́n try bright ṣùgbọ́n àwọn èèyàn wá ń complain pé kí ló dé tí wọ́n yìí fi ojú wọn hàn ó nídìí bó sì yẹ kó rí gangan nìyẹn ṣùgbọ́n ìnígbàgbọ́ àwọn ọmọ Nàìjíríà nínú àwọn ọlọ́pàá Nàìjíríà mọ̀ ló jẹ́ kán mọ̀ bí wọ́n question wípé abẹ́ ti lọ wá èèyàn kan tẹ́ ti fọ̀rọ̀ sí lẹ́nu abẹ́ ti lọ sí àṣàmù kan wá fún yín story ọmọ tán ni ó pa ọ̀gá Screen TV ẹ̀ ti rántí rẹ̀ tó ní under duress lòun kọ gbogbo statement wọ́n fọ̀rọ̀ sí lẹ́nu ni wọ́n ní ṣe pé wọ́n fọ̀rọ̀ sí lẹ́yìn náà lẹ́nu àti pé ohun rẹ̀ ò jọ ti ẹni tán jí gbé mú níbò lẹ́tún ṣe mọ ohun ẹni tán jí gbé mọ̀ wọ́n ní Bobby àtọlọ́pàá àtàmòfin pé àtọmọ Nàìjíríà gbogbo ọmọ Nàìjíríà gan ti di intelligent tán everybody ń fi intelligent gbé ìròyìn ní nísìn wọ́n ní kí n lọ wo ìgbà tí Ọ̀jájú ni tán fi Ọ̀jájú nílẹ̀ ẹ ti rán sí Ọ̀jájú ni táwọn ajínigbé jí gbé youth leader àwọn Afẹ́nifẹ́re wọ́n ní kí n lọ wò bóyá sọ̀rọ̀ wọ́n ní gbogbo body language ẹ̀ ló fi hàn wípé wọ́n jí gbé lóòótọ́ wọ́n ní ṣùgbọ́n ilé oúnjẹ ọbẹ̀ ni pé wọ́n fọ̀rọ̀ sí lẹ́nu mú ní ẹjẹ́ adénú àkójọpọ̀ ròyìn á tẹ̀sí ẹgbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́gbọ̀ lẹ́nu ọ̀gá àmọ̀tẹ́kùn á wà bí wọ́n pé kí ló dé tí wọ́n fẹ́ pàkánú yín tẹ́ẹ̀jẹ̀ àmọ́ bàbá kò mẹ́ àtẹlẹ́gbẹ̀ máa ṣòfin o lọ́dọ̀ Akpabio ẹgbẹ́ kùndùsì fún Akpabio ẹni láéláé ẹni láyéláyé ẹlẹ́ẹ̀láìkẹ́ ṣe rí kán má bàa pè wá lálábòsí tí wọ́n máa ń sọ nǹkan kan pé a ṣe burúkú sí rere làwa èèyàn a sì kà tán tẹsẹ̀ mọ́rin ṣùgbọ́n àwọn kan wà búburú tán máa ń ṣe máa ń pọ̀ ju rere tán máa ń ṣe lọ àwọn kan wà rere tán máa ń ṣe pọ̀ ju búburú tán máa ń ṣe lọ ìyún ló sì dáa
àti pé èèyàn ò gbọ́dọ̀ jókòó sí di búburú kò sẹ́ni tí ò ṣe búburú rí o láyé yìí o lè mọ̀ rìn kò rí mọ́ mi kò sẹ́ni tí ò ṣàṣìṣe rí búburú rẹ̀ ó lè já ṣíṣe èmi lè mọ̀ ṣe ń tó fi yàtọ̀ nù ẹlòmíì mọ̀ ṣe búburú yóò mọ̀ retí kílẹ̀ mọ́ ni búburú ló fẹ́ fọjọ́ yẹn ṣe deliberately àwọn míì sì wà wọ́n ṣe búburú ṣùgbọ́n àṣìṣe láti di àṣìṣe so èèyàn mọ́ perfect ni èèyàn mọ́ perfect ọjọ́ tá a bá bímọ tuntun náà kọ́ ní mọ́ rìn nídìí èyí even àwọn ẹranko tí ń bímọ tí ń rìn lóòjọ́ gan wọ́n kọ́kọ́ máa ń ṣe gàlà ẹṣin ẹtí ríbi tẹ́sí ti bímọ rí bó òòjọ́ lọmọ rẹ̀ orin ewúrẹ́ gan òòjọ́ lọmọ ewúrẹ́ orin ṣùgbọ́n yóò kọ́kọ́ ta sí àgẹ̀rẹ̀ díẹ̀ yóò sì ga bí ẹ tó fẹ́ ṣubú kó tó nàró yóò bá mọ́ gbẹ́sẹ̀ díẹ̀ láàrin ìṣẹ́jú àyá yóò ti mọ lẹ́nu láàrin ìṣẹ́jú àyá yóò ti mẹsẹ̀ gbé dáadáa ṣùgbọ́n kó tí ì ní smooth tó ti ya rẹ̀ ọ̀rọ̀ gangan ló wá dífá fún Akpabio toró náà nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀ tó ti ẹ̀ sọ lẹ́nu ọjọ́ mẹ́ta nínú gbogbo àtìgbà tí ti ń sọ̀rọ̀ àwọn èèyàn gbẹ́kùndúsì fún ẹ jẹ́ káà náà yí ọ̀rọ̀ ẹnu rẹ̀ wò kẹ́ ẹ tó mọ bí tí mò ń lọ ọ̀rọ̀ kan sí ọ̀rọ̀ tí kan nú wọn ẹrántí kan tí ń gbèjà rẹ̀ nínú lórí ọ̀rọ̀ Natasha tó ní òun wà ń bẹ̀ nígbà tí wọ́n ṣe báyìí wípé òun ò rí ibi kankan tí Akpabio ti lóun fẹ́ sáṣu sí ẹ̀wà Natasha tó ìwà bọ̀yì sẹ́nétọ̀ tí ń gbèjà Natasha òun ló ganu sí máìkì tó sọ fún Akpabio wípé excuse me sir òun lọ́rọ̀ òun fẹ́ dábàá o wípé lórí ọ̀rọ̀ Wike ó ló ganu sí máìkì gẹ́gẹ́ bí sẹ́nétọ̀ ó náwó képe kọ́fò ní grand òun fẹ́ sọ̀rọ̀ náà bá fún grand ló bá ń sọ fún Akpabio ẹ̀sìn mọ̀ òun Akpabio ní rí wọn ní ràpọ̀ òun náà ti expect pé tó ń bá sọ Akpabio yóò ní bẹ́ẹ̀ ló ṣe rí ló bá ń sọ f'Akpabio ló bá ń ròyìn iṣẹ́ Wike f'Akpabio pé Wike ń ṣiṣẹ́ gan o l'Abuja o ẹ sì mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń dábàá wọ́n ti approve ẹ̀ already kì í sábà mọ́ owó capital territory mo ní so wọ́n máa ń approve budget fún Abuja lọ́tọ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ ni àbájọ tágbára ṣe ń gun Wike agbára imagine wọ́n ṣe tèkó bẹ́ẹ̀ wọ́n ṣe ti pọ́tà bẹ́ẹ̀ wọ́n máa approve budget tàbújá lọ́tọ̀ bí ìgbà tí wọ́n lò bí olórí méjì nu lẹ́yìn ọ̀rẹ́yìn ló bá sàn sọ ó ní shanty kan wà níbi tí àwọn tí wọ́n lówó lọ́wọ́ dáadáa ṣá lálẹ́ pé wọ́n láwọn ò fẹ́ shanty l'Abuja mọ́ pé ọ̀nà abẹ̀yẹn ò jìnnà sí airport pé tán bá ń bọ̀ àwọn ò fẹ́ kí àwọn international people àwọn òyìnbó kan wá mọ́ rí gbogbo ibi tí ò dáa pé kán wó bẹ́ẹ̀ ó kàn ní kán wó bẹ́ẹ̀ l'Akpabio bá ń bẹ̀rẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́ bí sí wọ́n ṣe yẹ̀yẹ́ náà ni wọ́n ti fi ṣe ṣùgbọ́n ó rí yẹ̀yẹ́ ilé ìṣe ló bá ń fi ṣe pé ó fẹ́ kán lọ wó ilé àwọn aláìní tí wọ́n bá ń bọ̀ láti inú aeroplane ó fẹ́ máa rí àwọn ilé Chinese skyscraper àwọn ilé tó ga bí yẹn níbẹ̀ ni Akpabio bá ní irọ́ o ibo ni ibo lẹ fẹ́ kọ́ àwọn yẹn sí mo wá wò pé fídíò yìí ṣe àfihàn bí àwọn olórí yín ṣe máa ń ronú àwọn olórí tẹ́ fi ìbò yín gbé wọlé tẹ́ fi mandate yín gbé síbẹ̀ wọn yìí ronú ń pa yín rárá bí ò ṣe ní dáa fún tálákà ní ronú wọn tí olówó mọ̀ lówó lọ tí tálákà ó mọ̀ tòsí ọlárẹ̀yìn wọn rò wípé wọn kò sínú ọpọlọ wọn wípé kàn ṣètò tí ó gbé àwọn tó wà ṣáǹtì yẹn sókè tọ́pọ̀lọpọ̀ wọn náà fi kú òun bẹ́ẹ̀ tàbí kán tún lé wọn ṣe ṣùgbọ́n ìròrí wọn ni wípé kàn lé wọ́n fojú tẹ́ḿbẹ́lú wọn bí ẹni pé kì í èlò náà fẹ́ gbà pátápátá àwọn fún wọn ní 5,000 tó bá tún ti gba ìdìbò wọn kà yín sí o àwọn lórí yín o ṣùgbọ́n sàdúpẹ́ tó ráwọn èèyàn expect pé Akpabio lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn inú orí gbogbo drama yẹn n ò lè ṣàlàyé ẹ̀ dáadáa torí n ò lè sọ̀rọ̀ ẹnu mi tán ẹ̀rì bó sì rí ojúmọ́ tì mí tí n bá ti rí kámẹ́rà mọ́ mọ́ ti jù ṣùgbọ́n Akpabio ó try ẹjá kó ń bẹ́ẹ̀ áfúnilẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ ẹjá wá dé Ọ̀yọ́ state Ìbàdàn lábára wọn kan tó ń kọrin máa jó lọ mú ẹ̀yìn rẹ̀ ṣẹ́gun wa ní orin tán kọ fún MKO Abíọ́lá lọ́jọ́ sí rè wọ́n ní bẹ́ẹ̀ ni mo ní tàà náà ń kọ́ fún wọn ní Ṣèyí Mákindé mo ní kí ló ṣẹlẹ̀ tó tún fẹ́ ṣẹlẹ̀ ẹ̀kẹta ni ṣé bó second term ló ń ṣe lọ wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní àwọn fẹ́ kó ṣe presido pé àwọn ti wo sàákún àwọn tí rèé yẹ̀wò sì ń wo àkọsẹ̀jáyé Ṣèyí Mákindé wípé òní òtò òun ló lè gbéná wojú èmi ló kàn òun ló lè lè Tinubu kò lórí oyè mo ní ẹ ń ṣe abẹ́ ń sáwàdà wọ́n ní kì í ṣeré o wọ́n mú kólekóle ní àwọn ẹgbẹ́ kan ló kóra wọn jọ òun ni kódà ara yìí tẹ̀sáyé tẹ́lẹ̀ náà sì rèé àwa náà ti ń wo
gbogbo kùrùkẹrẹ bọ̀dà Ṣèyí Mákindé ó wù wọ́n ipò ọlá dára o ipò ààrẹ ṣé mi lókàn làwọn náà claim nísìnyí àbí kí náà fẹ́ claim à ń bọ̀ ń bẹ́ẹ̀ á mú àwọn gúrùpù yẹn wá wọ́n ganu sí máìkì bàbá kò ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ àwọn DSS versus Pat Utomi ẹrántí Professor Pat Utomi wọ́n ganu sí máìkì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tán sọ pé àwọn fẹ́ ṣe shadow government ẹrántí ìròyìn yẹn náà kò tí ì pẹ́ tá a sọ̀rọ̀ ń pa ìjọba òjijì náà láwọn fẹ́ gbé kalẹ̀ tí àwọn presidency náà ló Minister of Information ló tiẹ̀ dáhùn wípé kò lè possible wípé nígbà tí ìṣe UK parliamentary ni wọ́n ń ṣe sí àwa confuse ní professor igbó lẹ́bẹ̀rẹ̀ sí náà DSS bá yarí kò wá confuse ó mọ̀ fẹ́ ba ìjọba jẹ́ ni ó fẹ́ dá mo ní wọ́n ní AI rèé AI government ló fẹ́ sí mo ní in fact àyà mo like script eléyìí tó kọ yìí ó kọ tó yẹ kó pè náà tó bá ní AI nǹkan AI government ni Pat Utomi fẹ́ ṣe ó sá ti wọ́n ti wọ́n mọ́ lọ́wọ́ báyìí àwọn DSS wọ́n láwọn gbé lọ ilé ẹjọ́ àwọn bá fa wàhálà wọ́n ló fẹ́ dojú ìjọba ààrẹ Tinubu délẹ̀ wọ́n sá sọ oríṣiríṣi wọ́n wá ẹ̀sùn sí lẹ́sẹ̀ mu ni ó dà à ń bọ̀ ń bẹ́ oṣòwò rẹ̀ náà sọ̀rọ̀ sí o wípé kò yé òun òrìrú eléyìí o gbogbo ẹ̀ náà là á mọ̀ fún bàbá débẹ̀ nínú ìròyìn lónìí bàbá kò ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ bàbá yìí bàbá tí mò ń wò yìí ṣé nǹkan kan ò sí wọn lójú ṣá ó dà á rí inú ìròyìn tó dàbí ẹni pójú wọn lẹ́pọ̀. wọ́n níyàwó àti ọmọ àwọn 5 ló kú lọ́jọ́ kan ṣoṣo lẹ́yìn tí wọ́n jẹ ìrẹsì tán mo ní mi mo sì mú fọ́nrán kan wá lánàá o tán ní ìrẹsì àwọn kan ní ń pààyàn ibo wá ní ìrẹsì tí ń pa àwọn èèyàn tí ń wọlé wa ṣé kò yẹ kán ṣèwádìí ibo NAFDAC wà ibo náà ti kó ìrẹsì tí ń pààyàn wọlé kí ló dé irú ìrẹsì wo ṣé ìṣá àwọn Fúlàní ló tún wà lẹ́yìn kìíní kí ló ṣẹlẹ̀ àwọn wo ló wà ń bẹ gbogbo ọ̀nà nǹkan bá sọnù gbogbo ọ̀nà lèyàn mọ́ fi wá o mo dárúkọ Fúlàní ẹni gbogbo nǹkan náà ní Fúlàní ọwọ́ àwọn láàrí tán àtọmọ Ìgbò náà àti Yorùbá náà ṣùgbọ́n ṣé ẹ rí Fúlàní àti Ìgbò ọwọ́ wọn ò mọ̀ nítorí tó bá ti dọ̀rọ̀ oúnjẹ nǹkan jíjẹ nǹkan títà ibẹ̀ yìí náà rí wọn Haúsá àbòkí ebe rí wọn èyí tó ń ta kárọ̀tì mo ti rí ibi tó ti ń kun pineapple tó ń kun ní ọ̀dà tí ó tún pọ́n sí tẹ́rò kò bóyó pọ́n tẹ́rò kò pọ́n bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ráwọn àwọn ẹlẹ́dẹ̀ àwọn chicken tó máa ń tà lóríta tí máa ń pupa wọn ẹ̀rọ pọ́n yẹn pupa ni tó máa ń tọ́ lipstick pupa fún ẹ ti máa jẹ́ rí mo wé tí ẹ̀ débi pé wíwò rẹ̀ gan-an mo rò pé àwọn kan ló ń jẹ ilé àwọn kan sì máa jẹ pọnmọ náà gbòyá ló bẹ̀rẹ̀ sí máa jẹ pọnmọ gbòyá ló bẹ̀rẹ̀ sí kún pọnmọ náà ń pupa ní kò sí tán lè fi nǹkan sí Nàìjíríà jollof rice náà nǹkan wọn tún fi kọ́lọ́rìn sí epo náà epo pupa tó náà ó tún pupa jòó bí náà lẹ́ àwọn ará bí ń ṣera wọn ni ìyẹn àwọn Haúsá wọ́n fomi gọ́tà afọ kárọ̀tì wọ́n fi ń fọ kùkùmbà lábá dọ́dọ̀ àwọn Ìgbò àwọn Haúsá náà wọ́n ta ẹ̀wà tí wọ́n mọ̀ fi kíní tajútajú tó fi ń pa eku tí wọ́n mọ̀ fi sí tí wọ́n mọ̀ fi wọ́n nítorí ẹ̀ ni mo ṣe dákọ̀ wọn ẹ gbọ́ ibo náà ti wá kó ráìsì wá tí ń pa àwọn èèyàn á sọ̀rọ̀ lórí ẹ o ẹ sọ nǹkan jẹ gbogbo fámìlì odidi fámìlì kan à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la o bá dákò ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ World Bank wọ́n tú àṣírí o àṣírí kíná tú ní kí ni World Bank gan wá lẹ́yìn ìjọba Nàìjíríà ẹ wò ilé ìtàn sọ lónìí ó ń dàbí ẹni pé ó mú yẹ́ẹ̀sì wá o wọ́n tú àṣírí NNPC wọ́n ní 2024 wọ́n ní NNPC òkòwò pé o wọn òkòwò jíṣẹ́ o sínú Federation account gbogbo owó tán pa lórí subsidy pàápàá jùlọ tán rèké pamọ́ pé nígbàtí ìjọba ti yọ subsidy iye tó yẹ kàn fi san rè wọ́n ní 50% ìdajì rẹ̀ náà kó sínú àkáǹtì o wọ́n níbo ní ìdajì yòókù àmúlò ti ẹ̀dá mo ló dá nírọ̀lẹ́ ọjọ́ tẹ́ lé Mele Kyari bí tí mo ti ń sọ̀yún ni mo bá tún rí táwọn kan kóra wọn jọ wọn ò tiẹ̀ wá mọ̀ bóyá UK ó dà pé UK ni wọ́n ní Mele Kyari wọ́n gbọ́ èèyàn kan gbé sí wọn létí wọ́n ta wọn lólobó wípé Mele Kyari wá sí UK náà ọmọ Nàìjíríà bẹ̀
wọ́n máa dùgbò bẹ̀ náà bá kóra wọn jọ náà máa ń pariwo olè mò ní lórí Mele Kyari ẹ ti gbàgbé Mele Kyari ebó ni ààrẹ Tinubu yọ ń ṣẹ́ ebó ni managing director wọn ní NNPC táwọn èèyàn ní kán probe ẹ̀ náà bá pariwo olè lé lórí ó jẹ́ ìrántí ìgbà kan mo ti ẹ̀ mọ eléyìí tó lọ sí UK ńgbà náà tí ṣòwò rẹ̀ tó yàbò àtàwọn èèyàn rẹ̀ ṣòwò rẹ̀ yọ̀ǹgì ńgbà náà à ń bọ̀ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti Mele Kyari àmọ́ tó ti pariwo lé lórí bẹ́ẹ̀ náà láàsọ àṣírí ti World Bank tú ó dá o àníri jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wá o ibi láàfi ẹnu ọkọ̀ gúnlẹ̀ sí o ẹjẹ́ àwọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala sanáwọlé ẹjẹ́ àwọnú abala sanáwọlé lọ ó yá o ẹsẹ̀ cheese ó yá ẹ wojú ẹ wọ ẹyẹ ẹ mọ̀ wojú ẹ mọ̀ wòkè ẹ fi ẹ mọ́ mi àná ó dá wọ́n yà ibẹ̀ o ẹ ṣe gèlè dáadáa nǹkan mọ̀mí nǹkan ìyá mi riskat ní ibi etí aṣọ ẹ̀yin bá mi ẹ dẹ́ngẹ́ pó ẹ mọ̀ fọ́ kọ́ àwọn ìyàwó mi lọ́rùn o bẹ́ẹ̀ bá fẹ́ nǹkan pákà àwọn ìyá yìí ẹ rántí ṣe mú sí ó dá yáyà mi ẹ̀já ìyá dọ́bù láyà lónìí ẹ ṣe mú sí ẹ̀sọ́ lọ́ọ̀sà sínú ẹ ti rẹ́rìn yó abẹ́yà pítọ̀ ẹ̀rẹ́rìn ó dá ẹ̀rìn náà dá pákà àmúrẹ́ yìí ń ta fọ́tò ayọ̀ táwọn ìyá náà rí o ní abala àti ìsanáwọlé ló dá àwọn Zamfara lákọ́kọ́ ń lọ o eléyìí lágbára olórí ọ̀rọ̀ Boko Haram o níbi tí kan náà àwọn sẹ́nẹ́tọ̀ Nàìjíríà sẹ́nẹ́tọ̀ kọ́ ọmọ House of Rep Jaji Aminu ló kọ rẹ̀ a member of the House of Representatives from Zamfara State tó ti pariwo síta tó ké gbàjárí tó ti pariwo síta tó ké gbàjárí o ó ní nǹkan ń ṣẹlẹ̀ sáwọn ń Zamfara mo ní ṣe bí gómìnà yín ní pín kínní lánàá ebóṣẹ̀ jáde ní ebó ń lérí wípé àwọn ò ní bá Zamfara àwọn ò ní bá wọn báńdíìtì àwọn ò ní bá wọn múlẹ̀ pọ̀ bí ẹgbẹ́ ẹṣu pé pàápàá jùlọ o gómìnà wọn mọ́ tún pariwo síta ó ní gbogbo góòlù tán wà ní Zamfara ó ní kọ́bọ̀ òkè ń ka àwọn lọ́wọ́ wá ní àwọn wo ní ń wà sí ìjọba àpapọ̀ ló wá ń wá góòlù tí ó kàn yín lọ́wọ́ ni àbí bóò ló ṣe jẹ́ wọ́n ló bá jẹ́ ìjọba àpapọ̀ ni wọ́n ló sì dá nítorí bọ́n ṣe ń wá epo ní Niger Delta náà nù ìjọba àpapọ̀ ní gba gbogbo èrè orí ẹ̀ kan tó wá pín pé góòlù náà kò yẹ kí wọ́n gbà kí ìpínlẹ̀ máa wà ní ó dáa èmi ò gbọ́n gbọ́ o àwọn ọmọ wọn là ń rí ń bẹ́ o ṣùgbọ́n ilé ìta fẹ́ sọ gangan ní ti member of House of Representatives tó pariwo síta tó sọ wípé èèyàn kan bí ìbejì méjì níbi tó ti ń bá National Assembly ló ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ẹni tó ti jẹ́ chairman fún House of Committee on National Security and Intelligence tẹ́lẹ̀ ó sọ ó ní over 200 attacks have been recorded across Kaura na Muda local government 200 igba including a community tán pè ní Dayo, Banga, Kalbi, Korea àti Madura ó ní just 2 days ago ó láwọn 60 èèyàn 60 people ni wọ́n jí gbé lọ ní Banga mo ní sí ọbẹ̀ Banga ọbẹ̀ àwọn Igbo wọ́n ní gbogbo nǹkan ni wọ́n máa fi pa wẹ̀ẹ́dẹ́ mo ní àti sọ pé àfi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ó láwọn kidnapper ń béèrè fún 30 million naira out of those abducted àwọn tán jí gbé lọ ó ní 10 ni wọ́n pa 60 náà jí ó náà pa 10 ó kù 50 ó ní àwọn 50 yẹn ó ní ibo náà ti fẹ́ rí 30 million ó ní gbàgbọ́ wọn báyìí ó ń ṣe dìrọ̀dìrọ̀ ó wá sọ ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè àwọn community àwọn ìlú àwọn ló ti dìlú òkú ó dákẹ́ páropáro ó lóhun ó wá ń dùn òun táwọn oníròyìn ò gbé tẹ́ ẹ̀ lọ ọbẹ̀ tẹ́ àyà wá lọ Zamfara ẹ̀ ń bínú ẹni ìmọ̀ràn àyà yín lọ ẹbí kan ló ń bínú àwọn House of Rep ní bínú pé gbèrò yìí ó ní eléyìí kìí ṣe ìtàn àròkọ ó lóun òrùkọ ní tí ń ṣẹlẹ̀ ní ó ní reality ni ó ní lánàá òun gbọ́ tí ọ̀gá àyà ń sọ pé téèyàn kan sọ wípé ní agbègbè àwọn pé èèyàn 6 sí 10 náà máa ń pa lójoojúmọ́ ó ní kò parọ́ ó ní bí ṣe ń ṣẹlẹ̀ ní lọ́dọ̀ àwọn Jaji ní òun condemn federal government lack of response pé wọ́n ṣe bí ẹni pé nǹkan ò tiẹ̀ ṣẹlẹ̀ pé wọ́n tiẹ̀ mú wọ́n di Ministry of Defence ìmúlẹ̀ tí a sọ pé ọ̀rọ̀ wo ni Minister of Defence ń gbé lọ fún ààrẹ tí ò jẹ́ kán mọ ní tó ń ṣẹlẹ̀ gangan tó sì jẹ́ wípé Zamfara ló náà ti wá o. ó ní this is not about politics anymore it's about human lives mo ní o tiẹ̀ ti dá ẹbẹ̀ fi ṣe business tẹ́lẹ̀ ni. Only 1999 constitution has amended states clearly that the protection of lives ẹ máa kóòtù 1999 law ẹ máa ń kankan ó náà ló wá jẹ́ àmọ́ ó ní
wọ́n fún ajá ó láwọn Boko Haram ó ní wọ́n fún ajá ó ní òun fẹ́ sọ nǹkan kan tó ṣẹlẹ̀ ń ṣejú òun tó ń gbọ́ sí tán sọ fún òun ó ní ó wà horrific ó ní ó burú jáì ó ní kò ṣeé sọ gan ó ní wọ́n mú aboyún kan wọ́n jẹ aboyún gbé lára àwọn tán jí gbé ó ní inú àhámọ́ wọn náà nínú ibi tán kó wọn sí ó ló sì bímọ ní àwọn tán kó yòókù bá ń bá ayọ̀ pé ó bí láyọ̀ o wọ́n ní wọ́n sì gbé tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ wọ́n sì gbé àwọn ìbejì yẹn wọ́n sì jù wọ́n fájá ajá wọn lájá wọn sì fi àwọn ọmọ yẹn jẹ wọ́n ní ọmọ kan náà wà ní àwọn ọmọ tán mú wọ́n ní oníwárápá wọ́n níbi títí wọ́n ní wárápá wá gbé wọ́n sì pa síbi tí wárápá ti nà mọ́lẹ̀ títí ń datọ́ lẹ́nu lọ́mú wá ọkàn mi wá lọ sọ́dọ̀ àwọn sójà tán mú lánàá mo ní ha ta ni ó gbà wọn ara bí ilẹ̀ lọ́wọ́ wọn sórí lè kó wọn yọ sá láwọn wèrè mi ò tí ì mọ tán wá gan tán fi ń ṣe báyìí ta ní ń bá jà ṣèjọba ni wọn fẹ́ rí ni ṣèjọba náà fẹ́ dojú kọ wọn mọ bí tíjọba wà ní wọn máa dírẹ́sì wọn ni kí ló dé tán pa àwọn èèyàn wọn ló ṣàṣọ experience ẹ o ara mi kò tì ni wọn wà á bùn ìgbọ́ ẹjẹ́ á kó ń bẹ́ o ẹjẹ́ á dé ọ̀dọ̀ Akpabio níbi tí Akpabio ti ganu sí máìkì ó ní àsìkò ti tó báyìí ó gbà wọn ọ̀gá national population àwọn tí wọ́n káàyàn ó gba àwọn ọ̀gá wọn kan lálejò ní lónà bá ní òun ti ẹ̀dá òun ti lọ́rọ̀ tó ń fẹ́ sọ this is the right time to say it ó ní I do not want to call it a national disgrace kí ló ṣẹlẹ̀ kí la ṣe fún yín Akpabio ṣe torí proposal pé a fẹ́ ka àwọn ọmọ Nàìjíríà 2006 láti ṣe national population gbẹ̀yìn irọ́ náà ń pa estimation àwọn kan ń pè wá ní tó ó ní tó ń fẹ́ sọ náà ló ń fẹ́ kí ọ̀rọ̀ ilẹ̀ yìí láwọn yẹn bá ní Ọlọ́run sí wọn àyà mi padà wá gbowó wá gbọmọ rò pé ń bínú sàn ni mo ní Akpabio spirit wo ló wo Akpabio lẹ́nu ọjọ́ mẹ́ta only I do not want to call it a national disgrace, but I can say it's a national embarrassment. Àti disgrace àti embarrassment. Ojú ti méjèèjì. Only that even Nigerians go outside to represent us in different fora do not know the number of Nigerians. Èmi mo mọ̀ oríṣiríṣi bí n bá wò ní ìsìn mọ́tò sáré lọ Google rẹ̀ ni. How estimated oríṣiríṣi náà sì fún wa Google. Àwọn kan ń pè wá ní 250 million, àwọn kan ní 220 million, àwọn kan láti wọ 300 million estimated. Wọ́n ń sọ iye tá a jẹ́ àwa gan ọmọ iye wa. Àìsí ń ṣèjọba lórí iye àwọn èèyàn tá a mẹ́mí sì ń sọ pé ẹ padà sí ìpínlẹ̀ ẹ ń bá fẹ́ ṣèjọba ara èròjà àpìnlẹ̀ ní pípẹ́ kẹ́ ẹ mọ iye yín bẹ́ẹ̀ bá tún fi corruption sí. Sometimes you will torí kì í ṣe owó nìkan náà ń corrupt nísìnyí wọ́n ń corrupt iye tó bá ti ní figure wọ́n ń corrupt gbogbo ẹ̀. Wọ́n ní only sometimes you will go to some places they will say 250 million ó ti ẹ̀dá ojú ń gbà yín tí báyìí. Another place they will say 270 million ní some African countries think we are over 300 million. Akpabio náà ní sọ bẹ́ẹ̀. Only if you go to places where they are holding retreats now they are now shrinking the number from 250 million to 220 million. It's likely to bring confusion to the end. Only ó dáa kí àwọn ọmọ ìyá àwọn táwọn rúlẹ̀ lórí àwọn ò fi ṣe planning dáadáa. Only you truly cannot plan for future if you don't know the number of mouths you want to feed, you don't know the number of children you want to put in school. Akpabio ló sọ bẹ́ẹ̀ ó dáa bó lẹ́sẹ̀ ń ṣèjọba nígbà tẹ́yìn náà mọ iye àwọn tẹ́yìn ṣèjọba lé lórí ṣe rí pé wọ́n fẹnu ara wọn kó bára wọn wá pledge support olóhùn ó ṣagbátẹrù National Assembly fún forthcoming ó ní òun ṣèlérí support àwọn ìyẹn National Assembly tó ń dúró lórí rẹ̀ ó lóun ṣèlérí rẹ̀ fún àwọn NPC ìyẹn National Population Census ó ní àbí commission ni Census àmọ́ ọlọ́run ó ṣèlérí fáwọn Census wípé òun ó sa ipá òun chairman wọn náà ìyẹn chairman NPC Nasir Kwara tó kó tí ó kó àwọn àsọmọgbé rẹ̀ lọ tí wọ́n jọ kọ́wọ́ rìn lọ sọ́dọ̀ rẹ̀ nínú ó dùn ó tábàlẹ̀ update presido pé kan jẹ́ káwọn ọmọ ìyá ọmọ Nàìjíríà. Only we cannot conduct this census without your support. We want to make Nigerians proud by conducting a very thorough census that will yield a lot of data that will assist in planning, policy formulation, tracking àti ẹ̀ ní ìdí ẹ̀ Ọlọ́run táwọn bá fi ṣe mọ̀gòmọ̀gó a ní ìdí ẹ̀
ṣé ẹ rí gbogbo wa ebi àwọn kìíní ló ṣe jáde ní ìsìtọ́ àwọn kan ń fojú tẹ́ńbẹ́lú sẹ́ńsọ̀ lè fojú tẹ́ńbẹ́lú sẹ́ńsọ̀ n tó máa fi mọ iye àwọn aláìní, iye àwọn tó ní kàtígórì oníkálukú. In fact wọ́n mọ iye iṣẹ́ tí oníkálukú ń ṣe. Ìyẹn kan báyìí ní iye àwọn èèyàn báyìí ló wà ní industry tó ti ń ṣaṣọ, iye àwọn èèyàn báyìí ló wà ní banking industry, iye àwọn èèyàn báyìí ló wà ní kíní. Input dẹ̀ wà tán lè fi get accurate kíní fún gbogbo ọmọ Nàìjíríà. Wọ́n lè collaborate pẹ̀lú bank CBN pẹ̀lú nọ́mbà BVN. Ó lé ní BVN méjì. Káàkiri sọ gbogbo èèyàn kan ló ní báǹkì, ṣùgbọ́n over half of Nigeria ló ní báǹkì. Eléyìí ò ní jẹ́ káwọn Haúsá máa fọwọ́ lálẹ̀. Àwọn mi tí a là jáde lọ́sẹ̀ tó kọjá wọ́n ní àwọn Fúlàní wọ 30 million. Mú pariwo ni báà mi kan náà pariwo pé lẹ́yìn tó yẹ wípé 1% náà máa kọ sórí yín tẹ́lẹ̀. Àwọn Haúsá náà máa fọwọ́ lálẹ̀, àwọn náà pọ̀ jù, àwọn náà ṣe wọ́n fi ń ṣe mọ̀gòmọ̀gò. Nídìí èyí èmi fọwọ́ sí kan ṣe sẹ́ńsọ̀. Kan ṣe sẹ́ńsọ̀ mo fọwọ́ sí káàrí ò bá sí kárànjú mọ́. Ẹjẹ́ á kó ń bẹ́ o, ẹjẹ́ á wá dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ibo là ń lọ báyìí wà ní pẹ́ rárá. Nínú ìròyìn sáré wọlé tí ó mọ̀ tẹ̀lé, ẹjẹ́ á dé UK. Nínú Nàìjíríà náà láti ń lọ UK wẹ́ níbo ló ṣe jẹ́ high commission wọn kan ló wá sí Nàìjíríà tó wá fọkàn àwọn èèyàn balẹ̀ wípé lóòótọ́ àwọn gbé òfin immigration tuntun kalẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní UK wọ́n ní kò ní bá wọn. Mo ní lóòótọ́ wọ́n ní lóòótọ́ wọ́n ní kò kàn wọ́n. Mo ní ó ti ẹ̀dá o, wọ́n ní kílẹ̀ ń bẹ̀rù fún ọ̀rọ̀ yóò kàn yín. Òfin immigration tuntun lè afẹ́ ti ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́tí already wà ní UK. Ẹ̀yin gan lòfin máa pé jù nítorí wípé ẹni tí kò níṣẹ́ tẹ́lẹ̀ máa lè ríṣẹ́ lọ́dọ̀ àwọn tó ń tọ́jú arúgbó kàkà kí àwọn tó ní ilé iṣẹ́ tán ń wá ẹni tó fẹ́ bá wọn tọ́jú arúgbó tán fi máa nawọ́ síta wípé Nàìjíríà ní kó mọ́ ti kó kẹ́ni tán ti wá o. Yìí ní kan pé ọmọ Nàìjíríà tó wà ní UK pé wọ́n tètè lò wọ́n gbà wọ́n. Mo wá ní èwo ni ti kọ́ọ̀sì wa ń kọ́. Wọ́n ní kò ní ìdíkan yẹn sí lọ́mọ sí kọ́ọ̀sì ní yunifásitì torí ẹni wọ́n gbọ́dọ̀ ní bachelor. Wọ́n wá ní àwọn tán tiẹ̀ tí wá gbà síṣẹ́ gan ń kọ́. Wọ́n ní kò àfẹ́ tí wọ́n sọ wá fẹ́ lé wọn iṣẹ́ ni tó bá lé ogun kúrò ní ẹnu iṣẹ́, àbí wọ́n fẹ́ fi ọ̀pá pọ̀lọpọ̀lọ bọ̀ wọ́n pé kán gba Cambridge lọ pé kán rè é ṣe bachelor, pé àwọn yẹn ti ń ṣiṣẹ́ already. Kò kàn wọ́n. Ó dá owó ẹjẹ́ ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu, ṣùgbọ́n bákan méjì lọ̀rọ̀ rẹ̀ o toró tún sọ̀rọ̀ ń bò míì náà táwọn èèyàn kẹnu bò ó. Ẹ kọ́kọ́ bá ń tẹ ilé ìsì bá padà dé ká wá sọ tí high commission wọn UK tún sọ táwọn èèyàn fi ń ní ta ránṣẹ́ mójútó ilé tó ti fọkàn àwọn ọmọ Nàìjíríà balẹ̀ mọ́ gbẹnu sí tí ó kàn. Ó yá ẹ tẹ̀sí ilé agbára bá padà dé ká fi ìkejì ibi tó ti sọ̀rọ̀ jáàmù ká fi hàn yín. Immigration has surged under our present rules. 1.6 million new people have come to the UK. And the UK is a lot smaller than Nigeria, it's 68 million, whereas you're 230 million. So 1.6 million new people in just 24 months coming to the UK under the present system is really not sustainable. What the new rules do is they try and align the labour market to immigration opportunities. Ó dá káàbọ̀ padà oníbejì rẹ̀ tó sọ ni wípé economy ń dá lábẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu. Láwọn èèyàn bá sọ wípé economy ti bò sẹ́kọ́nọ́mì ti yín àbí ti bí. Ẹ̀yin náà lẹ̀ ń fún lẹ̀ ń ti economy lura wọn. Ẹ̀yin àti USA wá dé ní ìṣe òǹganu sí máìkì. Ṣé ìwọ ọmọ tí bàtà ti ń ta àwọn ọmọ Nàìjíríà lẹ́sẹ̀? Tí wọ́n wá represent wọn tó ní economy dá. Ó má jẹ́ kán dìgbò lù ọ́. Ẹ bá tẹ̀sí ilé abẹ́rẹ́ jẹ́ àgbọ̀ bá kó ń bẹ̀ bá padà dé ká mọ́ bá ìròyìn bọ̀. We're seeing the growth rate in Nigeria tick up. So between 2015 and 19, the growth rate in Nigeria was an average of 2%. It's now, in the last 12 months, at least about 3.5%. But most positively, in the last quarter for which we have data, it's up to 4.6%. So there's a real uptick in growth. And there are other indicators that suggest that businesses are planning to expand, that business optimism is shifting. The Prime Minister is driving through a set of simplification of regulations and the cost of doing business, and we'll hear more about that. That's cutting the number of regulations, but also the number of regulatory bodies. It's an issue which I think the Director General is also promoting here in Nigeria. This ties in with our desire to work hand in glove with the Nigerian government, growers, manufacturers, etc., to increase export from Nigeria to the UK in other sectors, which is
in alignment as well with one of the priorities of the Nigerian Ministry for Industry, Trade and Investment as well. ó dá yàpọ̀ bẹ́ẹ̀ já sáré dé EFCC o níbi táwọn náà ti gbóhùn sáfẹ́fẹ́ o látìgbà tán ti fi very dark man sílẹ̀. Very dark man ní sọ̀rọ̀ àwọn ò sọ nǹkan kan wọ́n á sọ wọ́n láwọn náà lọ́rọ̀ táwọn fẹ́ sọ wọ́n náà fẹ́ sọ fún ọmọ Nàìjíríà wípé àwọn ò sí very dark man mú o àti wípé ńgbà tí àwọn fún bẹ́ẹ̀lì tó sì kógojá lórí bẹ́ẹ̀lì tán fún àwọn filẹ̀ pé ṣùgbọ́n ẹ̀sùn rẹ̀ àwọn ń kọ ìwé ẹ̀sùn rẹ̀ lọ́wọ́ o pé yóò jẹ́jọ́ o ẹ̀sùn kílẹ̀ wá fẹ́ fi kàn wọ́n ní ẹ̀mọ́ kànjú tún ló ọ̀rán wọ́n láwọn ń bọ̀ àwọn ò ní pẹ́ wọ́n ní ó dẹ́ wá fẹnu ara yín sọ fáwọn èèyàn bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́ lẹ́nu wọn torí VDM ti ń kìlọ̀ fún wọn pé tán bá fi money laundering sínú ẹ̀sùn tó fẹ́ fi kan òun pé yóò lé o kán mọ́ rè kó ẹ̀sùn rọ́kàn jọ wá fi kan òun o wọ́n bá sì ń fi mọ́ ní cyber talk nǹkan tàbí pé òun ò san tax bóun ṣe tán àti san o ṣùgbọ́n lọ́wọ́ rẹ̀ fi money laundering sí yóò lo ẹja gbọ́ lẹ́nu ìkan náà àwọn aṣojú EFCC kì náà sọ bá a bá dé káwá fa àyálẹ̀ ń lọ́wọ́ nínú abalẹ̀ yẹn olólùfẹ́ wa. People are saying that, you know what, this question needs to be asked since, of course, there's an opportunity to interact directly with the Commission. And that's the case of VDM, which has, of course, taken, social media big time. Everyone seems to be talking about it. Just for confirmation, why was it picked up by the Commission? Is it for cyberbullying and money laundering? Can you please enlighten Nigerians? Now, I think we should appreciate the fact that the Economic and Financial Crime Commission has a right to initiate investigation into any petition that is raised against any Nigerian. Now, the issue of Martin Vincent Ose is not an exemption. It's like it's a suspect like any other suspect. Now, we have cause to invite him, to arrest him on the number of multiple petitions that are before the Commission. And of course, we invited him, we interrogated him, we offered him bail conditions. When he met the bail conditions, we released him. And when his charges are ready, we will file the charges before the court, and it will be arraigned. Okay, so for now, are you saying that there are no charges yet? The charges, when we are ready to file the charges, there are processes. And there are procedures. So for now, for now, the talks about cyberbullying and money laundering is not true. Is that what you're saying? You have to. Let's get to the river before we cross it. Now, by the time the charges are ready, they are filed before the court and it's arranged. It will be a public document, and everybody will see it. And so there is no point preempting what is on ground. When we get to the river, we will cross it. I mean, just to be sure too, do you still have his phone with you? Does the Commission still have his phone with them? That should not be a matter to be discussed on national television. We have our operational ways of doing things. Ó rẹ̀ káàbọ̀ padà yá ọ̀rọ̀ kan wo ní pápá kò ní introduction wọ́n mọ̀ dáadáa bí ẹni mọ̀ wá gbé àwọn èèyàn wá débẹ̀ bá ń gbé ohun wọn sáfẹ́fẹ́ bá ń tan máìkì kó fi amplifier lè ká lè gbọ́ kó dún gbẹ̀mù létí wa abala àwọn olólùfẹ́ wa rẹ̀ abala comments ó yá pápá àròjọ mùsùlùmí. Mo wá tún kí n káàbọ̀ owó èèyàn olólùfẹ́ wa sínú abala yín o at Abe Ayélọ́jà ọ̀dọ̀ yín láti bẹ̀rẹ̀ o ṣé mo gba Abe Ayélọ́jà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá mi mú ń jẹ́ wọ́n ní you will know the lady Jumoke George if you watch one of her movies, always a good mother in her movies, so sorry for what she's going through, may God help us all, amen. Wọ́n kó nǹkan panu ránṣẹ́ sí àwọn fi love tẹ̀ ló ń tẹ̀ ẹ ṣe yóò dáa fún yín. Wọ́n tiẹ̀ ló ti gbúrò wọn ló ti gbúrò ọmọ wọn ní Mali, wọ́n ní Mali lọ́mọ tán ń wá lọ tó kọ́mọ dà sí wọn láyà, wọ́n lòun náà lòun há sọ̀hún ló mọ̀ gá o. Mọ́ọ̀mí Oyèyẹmí Sàláù wọ́n ní wọ́n ń fi ọgbọ́n dín àwọn ọmọ Yorùbá kù, wọ́n tún ń pe àwọn tó kù kí wọ́n wá gba ọjọ́ ikú wọn, Ọlọ́run á bí wọ́n àwọn apanijayé. Mọ́ọ̀mí Dorcas Kazeem wọ́n ní ìka tí ọba yìí jẹ́ ènìyàn ní àwọn politician wọ̀nyí ọ̀dájú àti apànìyàn, wọ́n mọ ọ̀nà tí wọ́n lè gbà láti kojú àwọn Boko Haram yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ láti má ṣe ni. Ire o, ire mọ́ọ̀mí o.
mọ́ mi mo ti lọ́lá kọ́mọláfẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby okú iṣẹ́ takuntakun tí òun ṣe ò mọ́ mi ẹ ṣeun o àdúrà ni kí á túbọ̀ máa gbà kí Olúwa sí àwọn àgbààgbà Yorùbá lójú kí ó má bàa pẹ́ jù fún wọn o ìṣọ̀kan ni a nílò fún orílẹ̀-èdè Yorùbá o àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí ẹ ṣeun mọ́ mi o àgbà ò ní tán lórílẹ̀. At Martins Adebowale bá mi ní OB mo ń jẹ yín wọ́n ní who are these people clapping? This guy has ruined a lot of people's life. It seems like the corrupt nature of that department is mind blogging. Ọlọ́run kàn fẹ́ tú wọn mind blogging ẹ mọ́ bínú Ọlọ́run kàn fẹ́ tú wọn láṣìírí ni ṣùgbọ́n wọ́n ń fi omi ẹkún wọ́n fi ń disguise ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi náà ni wọ́n tẹ̀ wájú wọ́n ní ọ̀gá ológun gangan ní irin wọ́rọ́kọ́ tó ń da iná rú o ìtumọ̀ rẹ̀ ni pé òtafà sókè yìí ló borí bọ́ba yìí ò rí ọ tọ̀run wọ̀ bá mi ṣe mo gbà á ẹ jẹ́ lọ tààràtàrà sọ́dọ̀ ọmọ mi Tóyìn Ọládọ̀tún wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ òpè kí ẹ kó ètò Ọlọ́run nímọ̀ ń bá wa àtàwọ̀ tó nǹkan kan o àyà ń kọ́ àyà wa ò náà ń gbọ́ yín o àwọn oníyẹ̀yẹ́ àlẹ́ àmùdá kí àwọn olóṣèlú kó àwọn ẹbí wọn sí iṣẹ́ ológun o fún rárá wọn ni kí wọ́n máa bára wọn jà Yorùbá nation là ń fẹ́ wọn tẹ lọ́ọ̀fù sí àwọn kùnkùn pànù sí mo ti fi jíṣẹ́ fún gbogbo ilé o àti dọ́dọ̀ ọmọ mi fi sọ òye níje láti Illinois kan wọ́n ní from Mrs. Oye Illinois USA mo kí Bobby Shores Bobby mọ́ mi èmi náà kí Oye Yos Oye ẹ máa ń gbà bẹ́ẹ̀ wọ́n ní pẹ̀lú àyà wọn kí wọ́n náà o ohun tí mò ń ṣe àlàyé rẹ̀ lánàá ni wípé àwọn Haúsá máa ń yangàn wípé àwọn ni àwọn sọ wá ní Yáríbá tí a yí padà sí Yorùbá ìtumọ̀ Yáríbá dẹ̀ ní alábòsí onímọ̀nà fìkì mo kí gbogbo ẹbí agboolé aláyọ̀ o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ń parọ́ ni wọ́n fẹ́ yí máa lọ ní akọ́nà sọ á lórúkọ bó ní tí wọ́n ṣe jẹ́ bẹ́ẹ̀ náà ni at 04 ṣeun wọ́n ní Mr. Bobby did you see any Igbo name mention funny right ó funny lóòótọ́ oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ kọ́ àwọn Yorùbá jọ síbẹ̀ ni ṣé Igbo wà àgbáyàn lórí ọ̀rọ̀ COS ní UK mo lè dákọ̀ Igbo méjì mo lè pe yan kan ní ìsìn kí n fi sí loudspeaker pé ẹ gbọ́ ẹni tó ní ó fẹ́ gba ọlọ́jọ́ sí àwọn Igbo ni obìnrin tó ni. ẹja lọ́dọ̀ mọ́ mi mọ̀rún adébọ̀ mọ̀rún múbọ̀ mi ẹja ọ̀sán wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington ẹ jọ̀wọ́ ẹ sọ fún brọ́dà yín àsunkún rojọ́ pé ilé ló ń tú ìdọ̀bálẹ̀ kì í ṣéwà àwọn ìka ẹ̀dá Ọlọ́run ní tú wọn láṣìírí. àti dọ́dọ̀ Amazing Grace wọ́n ní ẹ kú iṣẹ́ o Ọ̀gbẹ́ni Bobby Olúwa yóò wà pẹ̀lú yín o àmì àtẹ̀yìn náà ọ̀rọ̀ ìtìjú pátápátá ni ọ̀rọ̀ jáàmù yẹn o ìdọ̀bálẹ̀ kì í sì ṣéwà ọ̀nà fẹ́ kọ́ sí kò ní wà. Kì í ṣe wà if students rewrite the exam who will compensate their emotions and time wasted. Sójà kékeré from Canada okay Canada lè kilẹ̀ dé yọ̀ọ̀dà fún yín. Mommy Tina Parker, one of the tax on remittance to foreign countries is in its early stage. It has to be debated in the House and Senate before becoming law. Àwọn House náà ló ṣe àwọn House ló gbé jáde. Ẹ sì mọ̀ pé Trump yín ṣe ní máa tọwọ́ bọ presidential directive anyhow. Wọ́n ní remittance might not stop but there will be less money sent home from America bẹ́ẹ̀ ni ibi tá à ń lọ gan-an nù. Bobby, thanks for the engaging info every day. Wọ́n tẹ lọ́wọ́ alárànbarà sí mi láti Amẹ́ríkà. Wọ́n bá ń kó fúláwà mi lé lórí wọn ju kíìsì sí mi náà ju kíìsì sí. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi àárín adé wọ́n ní hello Mr. Bobby. While I sympathize with the JAMB registrar, the agency should have thoroughly reviewed the scores before releasing the student result. Exactly. Wọ́n tún ti ṣe mistake ẹlẹ́ẹ̀kejì báyìí. Àwọn tó yẹ kán tún wá review ẹ̀ nígbà táwọn òbí ké gbàjarè síta wọn dúró ní ló yẹ kán wá review ẹ̀ wọ́n ti sunkún lánàá. The agency's action is damaging ẹkú iṣẹ́ o wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí ó ṣeé ṣe kó jẹ́ pé iye àwọn tó máa tún exam yẹn ṣe ó máa ju 379,000 tán sọ lọ mọ́ mi Dorcas Odolúwa tún mi ṣe wọ́n ní ẹni tí Tinubu fẹ́ ló yàn ní APC Èkó as godfather founder Ọ̀yọ́túnjí ra ilé wọn ní 17 or 27 acres Abiola tí yẹ kó gba owó lọ́wọ́ àwọn tó gba ìjọba fún owó CSI ní kí àwọn ìjọba tètè san fún from Providence Rhode Island abẹ́ẹ̀rí àpariwo ti CSI wa gan Abiola làwọn àbòkí ń pariwo àwọn àgbà Yorùbá gan sáwọn tí àti ìrántí ẹni tó wà láàyè náà rántí Tabiola pé káwọn ṣàgbẹ agbẹnusọ fún nígbà wọ́n ń wo Sunday Igboho ràn ayé níkà bẹ́ẹ̀ náà ni mọ́ mi Debbie Dare ọkùnrin náà jẹ́ o Debbie Dare
Oda, wọ́n ní well done Ọ̀gbẹ́ni Bobby for your educative and informative news we enjoy daily. Mọ́ mi ọ̀dà fún yín. Èmi náà enjoy yín. Yorùbá nation should take note of the atrocity the politicians are committing in governorship. This should not be allowed in God's own nation. We're looking forward to Yorùbá nation no going back. Wọ́n tẹ love sí a. At Benjamin Bamigbade bá mi ní Ọ̀gbẹ́ni Bobby. Ó sàn ká tètè yanjú àìgbọ́ra ẹni yé àìnífẹ̀ẹ́ àìnítẹríba àti àìbọ̀wọ̀ fún àgbà àṣà àti iṣẹ́ ilẹ̀ Odùduwà àti ìṣe ilẹ̀ Odùduwà kóòtù òjíire báyìí ju pé ká gba orílẹ̀-èdè nínú rúdurùdu ká tó máa wá ojútùú sí ọ̀rọ̀ wa. We only get united as brothers outside our land. Òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ mo gbà tí yín ṣe. Mo gbà tí yín ṣùgbọ́n ká fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sílé mi náà ń sọ wípé ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká fàbọ̀ fàdìyẹ. Mo gbà tí yín. Bẹ́ẹ̀ náà ni bá mi Àbáyọ̀mí Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ tó ń lọ pẹ̀lú Yorùbá nation àti Odùduwà nation need to be handled with every seriousness. To me, I'm seeing its distraction toward its achievement. Báwo mi náà ṣe ń rí nù torí ẹ̀ mo ṣe ń sọ pé ká fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí i kan ló wà ń di ọ̀rọ̀ yìí àwọn tó ń rú náà rẹ̀ sókè páwọn gangan Yorùbá gan náà ń rú òkè. Òsẹ́ni tó lè gba Yorùbá láì gbàkàtà lọ́wọ́ akítì wọn ìgbàlẹ̀ bàbá ẹni lọ́wọ́ ẹni ẹ lọ wo Wikipedia gan ò ní sọ pé Ọ̀yọ́ ló ní Yorùbá Ọ̀yọ́ nìkan ló ní Yorùbá gbogbo wa lájọ ní gbogbo wa ní kò sọ̀rọ̀ pé èèyàn kan ló ní àwọn tí ń ru òkè ní kẹ́ ẹ mọ̀jẹ̀ àdá lóhùn ká fojú pọ̀n rẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Olúfúnkẹ́ Bájímọ́lú wọn ní Bobby ohun tó bá wu Trump ní kó fi Tinubu ṣe nítorí pé Fúlàní ń fi ẹ̀mí àwọn sójà àti ọmọ Nàìjíríà ṣòfò àwọn mínísítà 10 ń kó ara wọn lọ sí UK. Wọ́n lọ ń purọ́ tí Tinubu kò ṣe mo mọ̀ pé ọmọ Nàìjíríà ń dúró dè wọ́n láti yẹ̀yẹ́ wọn ní UK. Rufai àti Àbàtì ti tú àṣírí wọn tí ẹ fẹ́ rí mi Àbàtì láàtàn rárá. At brother wa Remi Yekan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Fubara make a good decision because if he come back then go impeach him and go lose all the benefits of the governor deserve but now he will still receive all the benefits start of going okay tó bá resign ẹ bá ń kí Trump. Mọ́mí Ẹ̀mígè wọ́n ní Jesus wọ́n ní wọ́n ò sun ẹ̀jẹ̀ ọ̀gá jambu náà bá wí ká ní wọ́n kí wọ́n fiṣẹ́ sílẹ̀ tí kò bá yé wọn mọ́ what kind of mistake is that? Kó má tilẹ̀ sí ohun tó lè mú inú ènìyàn dùn láti country yìí this is very bad. At Mọ́mí Stella wọ́n ní ẹ̀yin ọlọ́jẹ̀lú ìlú Nàìjíríà ẹ̀dẹ̀bẹ̀rù Ọlọ́run kí ẹ rántí ọjọ́ àti sùn yín nítorí ẹni bá gbin èbù ìkà gbogbo ìdílé rẹ̀ ni yóò jẹ́ ń bẹ̀ kì í sọmọ rẹ̀ nìkan yóò dáa fún ẹni tó bá na ìka kan sí ọmọ ẹnìkejì rẹ̀ 9 yòókù ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ ó lọ ronúpìwàdà kí ẹ ṣe àtúnṣe kọ́lọ́run jẹ́ gbọ́. At Lara Olabode wọ́n ní does the Nigerian government plan to provide sophisticated weapons for the military who is going to sign to join the armed forces with a lack of protection and benefit? Ọ̀rọ̀ wọn gba At Mọ́mí Ọlápẹ́jú Okos 5 lines lálòǹbẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àfìgbà tí àwọn tí wọ́n ti ń jà fún supremacy fi ìwà wọ̀bẹ̀ ọ̀kànjọ́ àtẹ̀mbẹ̀lẹ̀kun agídí àti ìwà olè fẹ́ fa Yorùbá nation wálẹ̀ ànígbà fún alálẹ̀ kò ní dáríjì wọn ò ní àṣẹ Èdùmàrè wọn kò tilẹ̀ ronú àwọn tí wọ́n ti kú látàrí ìjàngbara wọn ronú ẹ wòye àwọn èèyàn tó kú sílé Chief Sunday Igboho. Mọ́mí Modina Solomon wọ́n ní why saying it loud? They are in trouble now. If we are going to be taxed, no more sending money. It's going to be very bad for Nigeria economy. Bẹ́ẹ̀ni àwọn amòye gan sọ bẹ́ẹ̀. At Bọ́láńlé Adéníkẹ̀ mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe yìí o ṣùgbọ́n mi ò tiẹ̀ mọ èyí tí máa dá sí mọ́ nítorí pé kò sí ìgbà tí ẹ máa sọ news Nàìjíríà tí kì í gba omijé lójú mi èmi sáà fi gbogbo ẹ̀lẹ́ Ọlọ́run lọ́wọ́ ọwọ́ Ọlọ́run náà làwa gan tá a fi lọ́lọ́run lọ́wọ́ wa wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. At Nix Elegance mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby 5 lákàánú láyé o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọmọ ọ̀dọ̀ àgbà mọ́ mi yọ̀ọ̀dà fún yín ó kọ́ ọpọlọ kù làákàyè o Ọlọ́run ni o àfiwé ọ̀rọ̀ tí ó ṣe lórí obìnrin tí kò fẹ́ kí wọ́n ka ọkọ sí òun lọ́rùn mú yẹ̀sì dá nítorí pé òdodo ọ̀rọ̀ ní Yorùbá ní ìran wa ọmọ Yorùbá ní Odùduwà orílẹ̀-èdè Yorùbá là ń béèrè fún yọ̀ọ̀dà fún yín òye yé mọ́ mi dáadáa wọ́n ti ní káwọn aláìmọ̀kan rí ìjókòó jẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ mọ́mí Michael Junior wọ́n ní èmi ni tí ó yàn Michael also known as hallelujah láti Sùúrùlérè mo rò pé ní fi Sùúrùlérè sí wọ́n ní ìbá gbọ́n bí wọ́n mú jẹ́ ìmọ̀ mi iṣẹ́ eré àwọn tí wọ́n dá padà láti ìlú òyìnbó ó yẹ kí wọ́n dá wọn padà sílé wọn ni ṣùgbọ́n àwọn tó ń kó lọ yẹn àwọn ló gba owó lọ́wọ́ wọn kí Ọlọ́run gbà wá o. At Umore Lee wọ́n ní ìbá gbé wọn débẹ̀
ẹ sọ̀rọ̀ Abíọ́lá tó ti kú, ẹ sọ ti Ìgbòho tó wà láyé tí àwọn àgbà àyà àti bàbá ìsọnù tá à ń pè ní àgbààgbà Yorùbá ò lè jẹ́ kí wọ́n dá owó Ìgbòho tí ìjọba gbẹ́sẹ̀ lé padà fún. Àdúrà mi ni wípé kí Olúwa tètè gba ilẹ̀ Yorùbá fún wa ní kíákíá. Yorùbá nation no going back, wọ́n tẹ love sí a, wọ́n fi nǹkan panulé, bẹ́ẹ̀ náà ni wọ́n rẹ́rìn ayọ̀ sí from California. Ire o, òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀ mọ́ mi kan náà ti sọ wípé Abíọ́lá tó ti kú gan-an bó náà ṣe gba ẹ̀tọ́ rẹ̀ fún nígbà tẹ́ni tó wà láàyè gan-an wọn jà fún. Àwọn àgbààgbà Yorùbá lẹ́rí hùn. ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní Ọbásanjọ́ nígbà tí ó wà ní ìjọba ǹjẹ́ ó rántí Abíọ́lá, ṣé ó rántí ikú Bọ́lá Ìgè ọmọ Yorùbá? sọ wọ́n nínú àwọn tí wọ́n pe ara wọn ní ọmọ Yorùbá pé wọ́n sọ wọ́n ọmọ àlè ló pọ̀. ọmọ ọkọ làwa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn olóṣèlú Nàìjíríà ò lè kú re, ìkà pọ̀ nínú wọn. mọ́ mi mo súnmọ́lá olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ibà ròyìn aláyọ̀ káre o. òṣìṣẹ́ ìjọba fẹ̀yìntì ṣùgbọ́n kò sí owó fún wọn. àwọn olóṣèlú yìí nìkan ni gbogbo ọmọ Nàìjíríà wá fi ọjọ́ ayé wọn sìn abẹ́ẹ̀rí ìjọba agbésùnmọ̀mí àánú o. Àtẹ̀wá Copper wọ́n ní Gbénga Daniel can say that again. I hope he will give up the hectares of land in Ọ̀fadà as well. ṣé pé ó ní ilẹ̀ tó pọ̀ lọ rẹpẹtẹ ń bẹ wọ́n lè fi yún lẹ̀. ẹgbójú ẹ̀rì ìgbàlẹ́sàdù. mọ́mí Victoria Àbádéjọ wọ́n ní good day ibà ìkéde Yorùbá nation mọ́mí ọ̀dà fún Nàìjíríà ti gbòòrò ojoojúmọ́ ni wọ́n ń gbé àwọn ọmọ ológun náà ń pa àwọn ọmọ ológun àfi kí Ọlọ́run máa ṣọ́ wa o. mo faramọ́ bí Olúbàdàn ṣe dá sẹ́ríà fún àwọn olóyè tó ń gbalẹ̀. Yorùbá nation no going back, wọ́n tẹ love sí àwọn fi flowers láàrin bẹ́ẹ̀ náà ni wọ́n pàtẹ́wọ́. àtẹ́wọ́rọ̀ ọmọ mi Elizabeth Oyèníyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrẹ̀ àmọ́ mi lùjẹ̀sà àdàkùnrin wọ́n ní àwọn olóṣèlú ń lo àwọn ènìyàn wa láti máa tako ara wọn. ohun tí mo gbìyànjú láti sọ ni pé they are using it to distract us kí a lè máa dojú ìjà kọ ara wa ni o. wọ́n tẹ love say from Texas ṣé kò wá yẹ káwa náà ti gbọ́n láti jọ yìí. wọ́n ń ṣe every time. wọ́n bá ti tànyàn lẹ́ẹ̀kínní a sọ pé ẹni tó tàn ó gbọ́n jù ọ lọ. wọ́n tàn lẹ́ẹ̀kejì wọ́n tàn lẹ́ẹ̀kẹta àwọn tó ń tàn náà gọ̀. àti dọ́dọ̀ bá mi fọlọ́run sọ́ta nímọ̀lá kò sẹ́dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò àfi kí Olúwa kó gbà wá lọ́wọ́ àwọn tó fẹ́ tà wá sóko ẹrú, kí Olúwa kó fàánú gba ọmọ Yorùbá. Yorùbá nation no going back. God bless you, God bless you too bá mi. wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn kó nǹkan panulé bá mi fọlọ́run sọ tá a nímọ̀lá. sọ́dọ̀ bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní wọ́n ti gbégilé study leave abroad lẹ́kọ̀ọ́. bóyá ìjọba ló rán ẹ tàbí ó fẹ́ lọ kàwé fúnra rẹ, kò sáàyè fún study leave mọ́ àfi jápa directly ló kú báyìí o. pé ìwọ tó bá fẹ́ jápa kọ́kọ́ kọ̀wé fipò lẹ́nà. wọ́n ń lo kinní yẹn láti fi da civil service rú lẹ́kọ̀ọ́. wọ́n ń ṣe gan-an gidi ni. ìjọba náà wọ́n ti yarí mọ́ ọ lọ́wọ́ ní bàbá ti sọ fún wọn yẹn o. bàbá wa wà nù system. àwọn ti aláùsá gan lẹ̀ ń rí nǹkan bá fún wa ọwọ́ tán bá fún wa bá bẹ́ẹ̀ ni. ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Adétayọ̀ Adégẹyè wọ́n ní OB Olódùmarè ló lè gba Nàìjíríà lọ́wọ́ Boko. àwa diaspora ní Nàìjíríà gbẹ́kẹ̀lé owó tó ń wá sílé yóò dínkù torí ìpalára òmìnira Yorùbá tètè dé o. wọ́n tẹ love sí ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA. ó tiẹ̀ máa dínkù báyìí. àwọn èèyàn kan ti ń jẹ lẹ́nu tẹ́lẹ̀ gan pé fẹ́ sọwọ́ kú dúró dáwọ́ owó tí ń lọ lé dúró tẹ́lẹ̀. Nàìjíríà ń mọ̀ lára gbogbo bùkátà tá ń bá wọn gbé. ẹjẹ́ àdọ́rọ̀ mọ́ mi Grace Olùsòótọ́ wọn ní tápà èjì nànà bàbá ọmọ Òṣòdì tápà èjì nànà bàbá wọn ni mo nífẹ̀ẹ́ orin yẹn gan-an yọ̀ọ̀dà fún ìmọ̀ mi àwa náà nífẹ̀ẹ́ yín. mọ́ mi Dorcas Jalo wọn ní Ọ̀gbẹ́ni Bobby you are 10 much ó ti kó 2 much 3 much 4 much 5 much ẹ̀bá ní you are 10 trillion much ṣe yọ̀ọ̀dà fún ìmọ̀ ìbáyìí fi trillions. wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí àwọn tó ń bọ̀ wọ́n kó fúláwà lé wọ́n ní ọwọ́ méjì lókè fẹ́yàn kan mọ́ mi yọ̀ọ̀dà fún. wọ́n ní ìbàjẹ́ ènìyàn kò da iṣẹ́ Olúwa dúró bẹ́ẹ̀ ni o. bá mi Ọlá Adéwálé wọ́n ní àṣé òtítọ́ ni wípé gèlè òdùn bíi kámọ̀wé ò dàbí kó yẹ ni o. wọ́n lẹ sọ pé yín ló kàn wọ́n ní wá dojú akáyín ó dorí akáyín àkàrà wá di egungun
ẹ wá di àwòdì tí ò lè gbẹ̀dí ẹ àwòdì jẹun èpè sanra ẹ wá ní ká lọ fọkàn balẹ̀ lẹ́nu yín ọkàn yín ò ní balẹ̀ mo bá ń fikún ní bá mi wọ́ gẹ́dẹ́ Nàìjíríà ń bàjẹ́ ẹni ń pọ́n lọ́wọ́ yín àti ẹgbẹ́kẹ́gbẹ́ tí ẹ̀ ń ṣe olùdarí àbí Based on no nation ẹgbẹ́kẹ́gbẹ́ naba society mo bá ń forin fẹ́ lálẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Isaac Strongta wọ́n ní ọ̀gá Bobby ẹ jọ̀wọ́ ẹ sọ fún àwọn baálẹ̀ kí wọ́n lọ wá iṣẹ́ láti ṣe o ẹgbẹ́ ẹ̀yin baálẹ̀ ẹ̀yin mọ́gàjì wọ́n ní ẹ̀rí mọ́ ṣiṣẹ́ ẹ yé ganu sí ilẹ̀ onílẹ̀ mọ́ ẹ jẹ́ padà sọ́dọ̀ mọ́ mi Grace Olùsòótọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò sígbà tí mo bá kọ national anthem Yorùbá tí omijé kì í bọ́ lójú mi nítorí orin wa yìí ní ìtumọ̀ gidigidi fún ẹni tí ó bá ní etí inú mo fẹ́ràn rẹ̀ gidigidi gbogbo àwọn ọmọ mi ló mọ Yorùbá nation anthem Yorùbá nation no going back wọ́n tẹ love sí a. ẹ yá dọ́dọ̀ bá mi Ayọ̀ Kọ́pà bóyá obìnrin sì ni wọ́n ní I saw you went green with jealousy when Aya received love bẹ́ẹ̀ ni never mind I'm sending you truckload with love hugs and kisses Aya ẹ ṣe mímú lélẹ̀ Aya o tó bẹ́ẹ̀ bó bá ń dù you're so kind ẹ ṣe gan yọ God bless you obìnrin ni wọ́n lọ́kàn mi mọ́ọ̀mí Fatima Abubakar lecturer mi ni wọ́n ní Sir Bobby ibà ọba ìwó olódò ọba lẹ́yìn wá ọ̀la well done sir ẹ ti bú sẹ́rìn tí wọ́n bá sọ pé ká má jẹ ráìsì mọ́ in fact ìdààmú ńlá ni kò sóúnjẹ mí Nàìjíríà nítorí ráìsì ní oúnjẹ ayọ̀ nílé Nàìjíríà Yorùbá nation no going back wọ́n tẹ love sí àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọwọ́ méjì fẹ́yàn kan wọ́n tẹ star sí wọ́n ní èjì nana bàbò tápà Free cookies wọ́n ní ṣe bí oyè ni ṣé wọ́n ń gba sálárì lórí ẹ̀ ni tí kò bá ń ṣe pé wọ́n rí jẹ nídìí oyè náà why crying and shouting like he lost it ẹ wò ó ṣe é rí ẹlòmíì ẹ mọ̀pá bùkù nìkan yọ olóyè àbùkù ni ṣùgbọ́n ó jájó wọn lójú ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi mo súnmọ́lá olúwo bí mo ṣe fẹ́ kẹ́ ẹ mọ́ ọkọ́ rí wọ́n ti kọ́kọ́ kọ̀ọ̀kan 5 lines ẹ wò wọ́n tún kọ ìmí 5 lines náà tún ni bẹ́ẹ̀ bá kà ewúrẹ́ owó wọ 6 lines máa kà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ọ̀rọ̀ ti Nàìjíríà ti sú mi Bobby jọ̀ọ́ bá mi kí ọkọ mi Múyì Ọláìtàn Olúwo happy 80 years birthday and 52 years of marriage gbogbo àwọn olólùfẹ́ mi fọ́tò send fọ́tò sí mi ẹ bá mi kí àṣeyí sàmọ̀dún wa ó yẹ já kí dádì wa ò dádì o wà pẹ́ láyé dádì o ẹ máa jẹun ọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ ẹ máa fi gbogbo ntẹ́ ẹ bá fẹ́ kó rí bẹ́ẹ̀ fún ẹ máa fi sí lọ́dọ̀ tèmi àkànlápá abọ́sẹ̀ ẹnu tírélà àkùtù páì happy birthday to you bàbá mi dáadáa èmi ni mò ń sọkọ ọmọ mi bí ṣùgbọ́n ẹ̀yin gangan lọ́ríjìnà ọkọ àṣeyí sàmọ̀dún o ìgbà ọdún kan ẹ pẹ́ láyé o ẹ pẹ́jú báyìí lọ nínú ọlá nínú àlàáfíà nínú ìfọ̀kànbalẹ̀ ní o àníwá yín tí o yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. bàbá mi dáadáa Múyì Ọláìtàn Olúwo tèmi nìkan happy 80th birthday yóò dáa fún mi bẹ́ẹ̀ náà ni mo kí ẹ̀yin àti mọ́mí o 52 years of marriage wow experience pọ̀ àbàjọ anímọ̀ọ́rẹ́ èèyàn yìí lù wọn lọ́gbọ́n wọn olóye tán tún jù mí lọ dáadáa àwọn lọ́lọ́run tán fi tì mí ó jù mí sáàrin yín ẹ fi kéèkì wa ránṣẹ́ o nígbà yẹn já lọ sọ́dọ̀ ìyá mi ìyáàfin Fáláyé wọ́n ní 100 years amalgamation of the northern and southern protectorate is gone since 2014 bẹ́ẹ̀ ni kí Olúwa jọ̀wọ́ fa ìjọba Nàìjíríà yíya kí ó mú ilẹ̀ olómìnira Yorùbá nation jáde ní kíákíá Yorùbá nation no going back àwọn tẹ love sí a bẹ́ẹ̀ láti Canada ṣé ẹ ti ẹ̀ rí ọ̀rọ̀ àwọn Odùduwà Yorùbá nation ò lè kó lẹ́nu àwọn èèyàn mọ́ kì í kàn sorúkọ lásán experience tó ti di Yorùbá nation wa torí Yorùbá nation tá ń pè Yorùbá nation là ń pè nígbà tán àtàkì Sunday Igboho tán pààyàn lé rẹ̀ tán sì sí owó rẹ̀ Yorùbá nation là ń pè kò ní dùn létí rẹ̀ tán máa ń sẹ̀wá ń sọ pé ẹ yí sí kíní experience tó bá Yorùbá nation wa kì í mọ̀ sí kékeré àwọn èèyàn mọ̀ kú sí tán sì kú fún ìran wọn ni tán gbà páwọn kú fún ìran àwọn Yorùbá nation náà sì pè nígbà náà kò sí yí padà báwọn cheaply
ní gbà fáwọn oníran kan ni ohun tí mò ń gbìyànjú àti sọ mọ́ mi mo ní sọ́lára máa wọ́n ní iléeṣẹ́ ológun nàìjíríà Boko Haram kejì ní ọmọ Igbo àti Yorùbá náà máa ń rán sí Boko Haram. Yorùbá nation going back, I love ìran mi. Ọ̀gbẹ́ni Bobby Ayanko Ayawa ń gbọ́ yín o, wọ́n tẹ lọ́ọ̀fù sí a o, wọ́n kó nǹkan panulẹ̀. Ẹ ṣe mọ́ mi yọ̀ọ̀dà fún yín. Ó dá ọwọ́ ẹ̀ka àwọn padà sáàyà ṣe yín dáadáa o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Báyẹ̀ bá pín kó kálé kó kákó, ẹ jókòó déédéé, ẹ jókòó dáadáa, ẹ wá nǹkan panu according to your weather. Ẹ wá nǹkan panu tẹ́wọ̀n fi sọ̀rọ̀ àjìjà kí mo wá mọ gbé yín dé gbogbo tá a ti mẹ́nubà ká mọ yabẹ̀ nǹkan ọ̀kan ìjèjì ká mọ sísọ lójú eégún. Ìmọ̀ràn yín náà ṣe kókó bẹ́ẹ̀ ṣe kọ tò ní ẹ tún kọ mí ẹ mọ́ ju ojú 5 lines lọ àti láàní lo ìmọ̀ràn tó bá ti ju yẹn comment tó bá ti ju 5 lines lọ mọ́. Ẹ bá rí lè tẹ́ fẹ́ kọ tó ju 5 lines ẹ tún kọ ẹ kọ́kọ́ kọ ní 5 lines ẹ send ẹ tún kọ mí ààyè gbà yín ọmọ ọ̀lẹ láàyè ò gbà ẹ ṣeun o mo dúpẹ́ tí mò ń pè yín tẹ̀ ń wá o Ọlọ́run ò ní pa náà fẹ́ wá o. Alákọ̀ọ́kọ́ nù ìròyìn tòní ẹjẹ́ á dé Oǹdó lọ́dọ̀ àwọn àmọ̀tẹ́kùn tán dóòlà ẹ̀mí èèyàn kan ẹ bá kọ́kọ́ tẹ̀ sí ilé agbára èèyàn tán ni wọ́n fọ́ lórí ká wò ó ẹjẹ́ á wo picture rẹ̀ ọmọ ẹgbẹ́ àmọ̀tẹ́kùn ni wọ́n ní Fúlàní ló dènà rẹ̀ ẹ bá ń tẹ̀ sí ilé agbára. káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, orúkọ mi ni Ògúndíyàlẹ́yẹ Matthew, ọmọ Ọ̀yọ́ state ni mí, ní area Òkè Ògùn ní Tẹ̀síwájú local government nílùú Gbójáyè. Inú oko mi ni mo wà ó tí mo ní mo wá wòko lábẹ́ gímbì igi tó dúró yìí. Níbẹ̀ ni àwọn bòròró ni wọ́n wá sápamọ́ àwọn mẹ́rin. Bí mo ṣe ní mò ń wọnú oko bọ̀ ibi tí wọ́n ti wá àtáàkì mi ni wọ́n ṣá mi ládàá ní gbogbo orí. Nígbà tó ṣá mi ládàá tí mo ń dráàgì àdá ó ń nà mí ní kùmọ̀ ní gbogbo ọwọ́ yìí tó bà ọwọ́ yìí jẹ́. Nígbà tí mo gba àdá lọ́wọ́ ẹ̀ mo gba kùmọ̀ ló ṣẹ̀ wá yọ ọ̀bẹ ó gún mi lọ́bẹ nínú níbí báyìí. Òun ló gún mi lọ́bẹ inú yìí o kò wọlé, ó gún mi lọ́bẹ látẹ̀lé ọwọ́ kò wọlé. So gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí o, má jẹ́ kí ìyà ó jẹ mí gbé o. Mo ní ìdájọ́ òdodo lérí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí torí lágbára kan ràn mí lọ́wọ́ o. Inú oko mi mo wà, oko mi ní gbogbo bí yìí o, gbogbo bí yìí oko mi ni o. Pákí ìyá mi ni o, ìyá mi ló ní pákí eléyìí. Gbogbo oko tó wà ládùúgbò yìí ibi tí wọ́n wá sápamọ́ ni o. Ẹ gbà mí ọmọ Nàìjíríà, mo ní ìdájọ́ òdodo, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o. Àwọn mẹ́rin ni wọ́n wá tó jẹ́ pé nígbà tí wọ́n gbé mi ṣubú wọ́n fẹ́ dúnbú mi tí mo tún ráyè dìde ó fi kùmọ̀ fọ́ mi ní gbogbo orí. Nígbà tí mo padà aládàá gbà lọ́wọ́ ẹ̀ èmi náà ṣe aládàá ló fi jẹ́ parí ẹyọ kan múnú àwọn yòókù ti sá lọ. Ọmọ Nàìjíríà ẹ gbà mí o. Ó dá o ẹjẹ́ tún wá dọ́dọ̀ ọ̀gá wọn ò níbi tá a ti gbọ́gbọ́n ti ganu sí máìkì àwọn kan náà fún alélè ìgbọ́ o ẹni tí wọ́n àtáàkì ló fẹnu ara rẹ̀ sọ o ló sọ tójú òun rí wa àgbọ́ lẹ́nu ọ̀gá wọn o ẹjẹ́ wá gbọ́ àwọn tán dóòlà torí ọ̀rọ̀ wọn ti di ọ̀rọ̀ wípé àwọn náà ti ń ṣe bí àwọn ológun Nàìjíríà tó bá ti di wípé bóyá wọ́n àtáàkì wọn kankan ṣẹlẹ̀ ẹ̀ ní gbọ́ròyìn ṣùgbọ́n tán bá lálùyọ láwọn ibì kan náà wọ́n ganu sí máìkì wọ́n ti wá ganu sí máìkì wọ́n ní èèyàn 5 ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn dóòlà lọ́wọ́ ajínigbé o ní agbègbè Oǹdó o ṣùgbọ́n nígbà tí wọ́n fi ìkànnú àwọn tán dóòlà hàn mí tó ganu sí máìkì ó kọ̀yìn sí ani mo ní kí ló dé àwọn ọmọ Nàìjíríà náà ní ìbéèrè tán fẹ́ béèrè nù pé kí ló ń ṣe wọ́n gan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn ọlọ́pàá wọn ní fojú àwọn criminal bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn civil defence wọ́n á fẹ̀yìn wọn hàn tàbí ẹ̀gbẹ́ ojú bẹ́ẹ̀ dé ọ̀dọ̀ àwọn àmọ̀tẹ́kùn náà nínú ká má fojú wọn hàn rárá tàbí kán lè kán kọ̀gọ̀ sí sọ́gọ̀ wọn la fẹ́ wò ní ẹ̀sẹ̀ já ojú wọn nígbà tán ìṣe criminal tẹ́ bá ti ẹ̀ fojú criminal pamọ́ èmi fọwọ́ sí tí kíní bá ń lọ lọ́wọ́ wọ́n máa kì í tí ẹ̀ dandan kọ́ nìkan fojú ẹ̀ pamọ́ kán blọ̀ ojú ẹ̀ wọ́n máa blọ̀ ojú wọn ni kì í sì ṣe wẹ̀ náà blọ̀ tẹ́ fìfì ẹ̀rí hàn nígbà tẹ́ bá ń fi ẹni tí ń jẹ́rìí sí ibì kan tá a rojú ẹ̀ tá a ń gbóhùn ẹ̀ anybody ló lè ti voice èèyàn ní táìmù tí AI ti gbalẹ̀ ẹ̀jẹ̀ á mọ̀ dandan kọ́ ni ká identify wọn ní tààràtààrà bó ti ẹsẹ̀ gbé ojú wọn kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ dá àyàn mọ̀ pẹ̀lú ẹ̀gbẹ́ ojú àfẹn tó bá ti mọ ẹni yẹn tẹ́lẹ̀ kẹ́ ẹ lè mọ fẹ̀rí hàn wípé lóòótọ́ àwọn tẹ́ mú wọn lóòótọ́ ni kì í ṣe pé bóyá wọ́n wà máa fẹ̀sùn kàn yín pé ẹ̀yin lẹ sọ̀rọ̀ ẹ̀yin lẹ kọ́ wọn ní nǹkan máa sọ bẹ́ẹ̀ bá ní kéèyàn wá represent tẹ́ ẹ bá fọ̀rọ̀ sí lẹ́nu bẹ́ẹ̀ bá fojú rẹ̀ hàn àkóbá ló kó bára rẹ̀ àbí ó kó bára rẹ̀ ni
bẹ́ẹ̀ náà ni ẹni tán jí gbé tó bá parọ́ pọ́n jí ń gbé wàhálà ni wọ́n á ní kí lẹ rí inú ọ̀rọ̀ yìí tẹ́ fi ń fura sí ẹni wọ́n ní kí n gbóhùn ẹnu rẹ̀ wọ́n ní kò jọ ohun ẹni tí wọ́n jí gbé wọ́n ní tán bá jíyàn gbé tọ́lọ́run wá dòlẹ̀mí ẹ̀ wọ́n lẹ máa rí kò sí bó ṣe lè rẹ̀ tó wọ́n lẹ máa rí excitement yẹn nú ọ̀rọ̀ nú ohun rẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀rí ìbẹ̀rù díẹ̀ kì í kàn ṣe pé bóyá kàn sọ̀rọ̀ wọn ni ó dẹ jẹ́ ń kọ́kọ́ tẹ̀ sí nílé lóòótọ́ wọn fojú ẹ̀ hàn wọ̀ ẹ̀yìn ẹ̀ náà fi hàn wá ṣùgbọ́n ẹ bá ń gbọ́ ná ẹ gbọ́. Yeah, I spent 5 days with them over there. So Tekun came, they came on Thursday night, which is in the middle, they're inside the bush. So and they escaped me in the morning time, which is on Friday, in the morning time, like something 7 in the morning. So and I give God the glory and the honor, and I thank my governor, Orison Aidatu, and I thank our header, which is Otumba. I did not eat anything. I did not drink since on Monday till Friday. I didn't eat anything. I didn't drink anything. I was tight. Different from what we used to have. Today, it is the harvest of victims of kidnap without 1 kobo ransom paid. In the first instance, the government of Ondo State is doing everything to ensure that the safety of lives and property in the state is guaranteed. The good thing about it is, within few minutes of this occurrence, they contacted our distress call line and we mobilized men to enter the forest. wọ́n ní ṣé mo ti rí i wípé kí n fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ti Ọ̀jájú ní nígbà tán jí Ọ̀jájú ní gbé tọ́lọ̀ ń dóòlà ẹ̀mí rẹ̀ pé wọ́n san ransom pé kí ló ṣe ó jọra wọn mo ní ó yàtọ̀ díẹ̀ lóòótọ́ ṣùgbọ́n àwa èèyàn náà yàtọ̀ síra wa ẹlòmíì lóhùn tó kì í ẹlòmíì ní ìgbòjú ẹlòmíì ìbẹ̀rù wọn lóòótọ́ ló sọ ṣùgbọ́n àwọn sì mú ní ẹ fi wọn lẹ̀ wọ́n bá ẹ mọ́ trust àwọn ọlọ́pàá yìí bẹ́ẹ̀ ni lẹ fún wọn ń ṣẹ́ epo owó orí tẹ̀ ń san náà fi ń sanwó oṣù wọn àtàmọ̀tẹ́kùn àti gbogbo wọn trust wọn àwọn náà mọ̀ ń fẹ́ wọ ẹ̀mí ara wọn wéwu ẹ sáré eléyìí tán fọ́ngi lórí ọlọ́run ló mọ̀ jọ ọlọ́run ló mọ̀ lẹ́mìí rẹ̀ ló àwọn èèyàn wa ní ọ́ o ẹ fi tàwọn ọ̀gá wọn lẹ̀ o ẹ wúrú àwọn èèyàn tán pa ní iléeṣẹ́ ológun ní ìsìn àwọn èèyàn mẹ̀kúnnù náà padà àwọn ọ̀gá àwọn ìdọ́dọ̀ àwọn ọ̀gá ó dá o létí ọ̀gá ológun tiẹ̀ ti lọ Rọ́ṣíà tán padà dé àmọ́ wò bóyá nǹkan ṣẹ̀nù rè nǹkan yàtọ̀ torí Rọ́ṣíà ti ní àwọn máa ràn wọ́n lọ́wọ́ àmọ́ wò. ẹlẹ́ẹ̀kejì ẹ jáde ọ̀dọ̀ Professor Pat Utomi níbi tí àwọn DSS ti fẹ̀sùn kàn wípé ìwọ tó ló fẹ́ gbé ìjọba shadow lẹ̀ wípé kó wá sọ ìtumọ̀ rẹ̀ fún adájọ́ o pé kò yé àwọn o kó wá ṣàlàyé ara rẹ̀. wọ́n ní kó wá ṣàlàyé ara rẹ̀ fún ìjọba wípé ṣé AI government ló ń sọ àbí kí ni ìtumọ̀ shadow ìjọba kan ń lọ lọ́wọ́ wọ́n sì ń ṣe ribiribi pé ẹ sáà rí táwọn UK gan wá tán tó ń yin ààrẹ Tinubu 9-10 wọ́n ní àwọn fẹ́ mọ tó mìíní wọ́n sá ti pè lẹ́jọ́ o wọ́n ní the defendant action amounts to attempt to usurp or mimic wọ́n á rántí ọ̀rọ̀ ọmú ìdìn tó náà mimic òun wọ́n ní o fẹ́ mimic ìjọba executive authority wo ìwọ náà fẹ́ máa pàṣẹ bí ààrẹ Tinubu wọ́n ló wà contrary to section 1 section 1 number 2 section 14 2XA of the 1999 constitution as amended tó sọ wípé power is vested in governance in institution duly created under the constitution and through democratic election pé ìwọ wá ń pa àwọn èèyàn jọ ẹlẹ́ẹ̀fẹ́ ṣe AI government mo ní AI náà la lè pé ẹ gbọ́ ṣùgbọ́n Sowore náà fi wọ́n pa Sowore ní wọn mọ̀túmọ̀ ẹ̀ pé wọ́n lajú ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu Sowore. Well, how do you replace a shadow government with another set of shadow government? I do not begrudge anybody who thinks of solutions that can bring awareness to the people to the point that they are pushed to do something about their social, political, and economic condition. But I do not think that setting up a government with names of people who call them a shadow government makes any difference. Because what is the shadow government going to be doing? You know, so they're supposed to provide alternative to each of the existing government portfolios, parastatals, and ministries and departments. How does that work, really? Apart from the fact that it sounds esoteric. Nothing beyond the creation of that shadow government will have any impact on
situation that is affecting Nigeria today. I mean, just to follow on that, the way I see it, it just reminds me of what we did, if you remember, in New York. I didn't call it the People's Parliament. That's right. Where we met regularly and we, expressed ourselves. Where that was a parliament, it's different from a cabinet. But I thought that is just, in my view, it seems to be a reflection of the failure of opposition to take government to task. Well, I mean, if you look at it generally, it is a suitable match for parliamentary system of government, where actually those kind of government are somewhat recognized. Yes, but in the system that we're in, and to go back to what we did was to respond in diaspora to the decadence of, or the urgency of that time. Nigeria had no president. The guy who they claimed was president was sick and nobody knew his whereabouts. But in addition to that, we weren't just meeting, we were protesting. So we had more than, and we had allies at home who were helping out, were doing a lot of media work. But I'm just saying, so that doesn't sound like, I pour cold water on. My attitude towards it is that the government in place is already a shadow government. It doesn't happen. So. Bọ́dá káàbọ̀ padà ẹja dé àkàtà àwọn World Bank nínú tó ti tú àṣírí NNPC o. World Bank ti tú àṣírí NNPC tó wà lọ́wọ́ wọn o. Wọ́n ní ìkànnú àwọn àṣírí pàṣírí pọ̀ lọ́wọ́ àwọn. Wọ́n ní Nigeria National Petroleum Company Limited. Wọ́n ní wọ́n san ojú owó tó yẹ kí wọ́n san ní ọdún 2024. Wọ́n ní ìdajì ni wọ́n san sínú Federation account. Wọ́n ní owó yìí sì ní ara owó tán lè pè ní owó tán yà sọ́tọ̀, a lè pè lérè, ṣùgbọ́n owó tán yà sọ́tọ̀ tán fi máa san subsidy tẹ́lẹ̀ pé lágbàtà rẹ̀ Tinubu ti yọ subsidy. Wọ́n ní inú Federation account ló yẹ kán máa san gbogbo odidi subsidy tó bá ń tọwọ́ wọn wá. Wọ́n ní half náà san lọ́dún tó kọjá o. Wọ́n ní àkọọ́lẹ̀ rẹ̀ fojú hàn nínú ìwé World Bank Nigeria Development Update eléyìí tó ní í ṣe pẹ̀lú fiscal transparency. Wọ́n ní lè kó bá wọn torí CBN ní gẹ́gẹ́ bí gbogbo báǹkì ṣe rí mọ́ ní àkáǹtì lọ́dọ̀ CBN náà ní gbogbo CBN lágbàáyé ní àkáǹtì lọ́dọ̀ World Bank. Kò tí yé báǹkì tẹ́ ń lò wọ́n lákáǹtì CBN ní ìyáláyà gbogbo báǹkì Nàìjíríà, gbogbo kọ́ńtì náà ló ní CBN tiwọn. Central Bank wọ́n lè mọ̀ pé CBN ṣùgbọ́n náà ní ìyáláyà gbogbo báǹkì. Ṣé ẹ wá rí gbogbo ìyáláyà gbogbo báǹkì kọ́ńtì kọ̀ọ̀kan náà wá gbọ́dọ̀ ní àkáǹtì pẹ̀lú World Bank. Federation ìtumọ̀ ẹ̀ ní pé kọ́ńtì kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní àkáǹtì pẹ̀lú World Bank tó ń pè ní Federation account. Nígbà tán sì yẹ̀wò wípé àkáǹtì ogbó bí ẹ ṣe ṣe ìjọba ìlú yín tí CBN kó dọ́dọ̀ àwọn, wọ́n láwọn ò rí pé ojú owó, wọ́n láwọn ò rí pé wọ́n san ojú owó, wípé ìdajì owó ni NNPC san o. Wọ́n ké gbàjarè sí ìjọba òun ló ti ẹ̀dá táìmù tí wọ́n ń pè ìpè kán probe Mele Kyari. Ó ní it is said out of the 1.1 trillion naira revenue from crude sales and other income in 2024, wọ́n ní the NNPCL only remitted 600 billion naira, leaving a deficit of 500 billion naira unaccounted for. Ṣé iye tí wọ́n ti ń pa ní orí kíní rẹ̀, iye táwa gan kó lọ lé tá ń fi ránṣẹ́ sílé gan pọ̀, ó fẹ́ kàyè abájọ à ń bọ̀ lórí remittance yẹn o. Tẹ́ bá rí àlejò tá ń gbé bọ̀ wọ́n sọ dẹ́ndé ọ̀rọ̀. Wọ́n ní the biannual report titled Building Momentum for Inclusive Growth said that the National Oil Company used the remaining amount to settle its debt arrears. Ló bá tán o, epo la gbọ́ tán fi ń san àbí gbogbo aláṣà wà ń bí tí NNPC sọ pé àwọn jẹ gbèsè lóòótọ́ ṣùgbọ́n epo rọ̀bì crude oil àwọn fi ń san. Ẹ tún wo wọ́n pa 1.1 trillion ní 2024, 600 billion naira náà fi jíṣẹ́. 600 billion naira náà fi jíṣẹ́. Àwọn ò ní sọ jù bá ń lọ ṣùgbọ́n ẹjá dé UK o, ṣùgbọ́n ẹjá sáré dé UK níbi tó ti ń pariwo olé Mele Kyari tó sẹ́ fipò lẹ́tọ́ sẹ́ lè kúrò lórí ipò tán ni ó máa lọ wọ́n yọwọ́ kí là ń kó rẹ̀ láwọ̀ NNPC. Kí ló dé ẹjá wò bó ṣe lọ. Olé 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 Kyari go home Kyari. All we are saying, Kyari go home. All we are saying.
Our generational wealth cannot be taken by one man. Kiari, go home. Our generational wealth cannot be taken by one man. Kiari, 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 Kiari. Ole, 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 ole. Ó yá káàbọ̀ padà ẹjẹ́ àdọ̀dọ̀ àwọn ẹgbẹ́ tí ń pariwo wípé ṣèyí ló máa jẹ́ ṣèyí ló máa jẹ́ ṣèyí ló máa ṣe president àwọn ní 2027 òun nìkan ló lè lé ààrẹ Tinubu kúrò lórí oyè. Mo ní kódà ṣèyí mọ́ mi Grace olùsòótọ́ wọ́n sì máa ń sọ fún yín wọ́n ní wọ́n fẹ́ gbowó ọwọ́ yín ni o ní wọ́n bọ́ owó tó kù tẹ́ ríire jọ èmi ò bìlí pẹ́ lè kówó jẹ o ṣùgbọ́n tẹ́ ríire jọ gẹ́gẹ́ bí owó ẹ fẹ́ rí ìfitafàdànù wọ́n lẹ́ fẹ́ rí ìfitafàdànù ṣùgbọ́n ẹjẹ́ asásílẹ̀ agbẹ̀rẹ̀ ẹjẹ́ gbọ́ bí wọ́n ṣe ń kọrin yìnyín tán sọ wípé òun làwọn fẹ́ kó rẹpísẹ́ǹtì àwọn pé òun nìkan ló tó gbangba sùn lọ yẹ òun ló kájú òṣùwọ̀n tó bá ń wá Yorùbá tó lè gbéná wojú ààrẹ Tinubu mo nínú ẹgbẹ́ wo wọn nínú ẹgbẹ́ PDP náà ni mo ní ọ̀dà àgbọ̀ yín ẹ bá ń ga ẹnu wọn sí máìkì ká gbọ́. We, our group, National Brave New Vision Support Group, Makinde for President 2027, we are not waiting for that. We are not waiting for that. I will read you a brief press statement to let you know why we decided that Makinde is the best choice. And I can tell you this, if you look at the records, the details, the information I'll give you, you will may agree with me that this is the best potential for president we've had in the history of Nigeria. I make boast to say that. Please take a good look at the various categories under which we evaluate Governor Makinde to come to that conclusion. So we need people to fight for the citizen, and we have to do it together. And I'm sure my governor, my boss, Governor Oluseyi Makinde, he will do the best because he's been doing the best in Oyo State. What do we have to talk about? The infrastructure, the agri. Even he was saying during the Hajj welfare at Oyo State from next year, all the Hajj pilgrims will be taken off from the airport at Alakia from next year. So I believe Seyi Makinde can do it. Never in the history of this country, or in any country that I have known, because of the little exposure that I've had through scholarship, that we have had a country that is led by 1, 2, 3, 4, 5, 6. Most of the people at the head of affairs in Nigeria, from the president, are all of them have criminal records and doubtful characters, where morals do not mean anything at all. How do we tell our students that our students are cheating in exams when our leaders, our presidents, do not have certificates at all? Arákùnrin rí eléyìí sọ o níbi tí àwọn jambu tó ti ń láwọn student cheat abẹ́wà rí àwọn olórí gan ní sabuké. Ó dá owó jápò ń bẹ́ẹ̀ já sáré dé ọ̀dọ̀ Minister of Power lórí ọ̀rọ̀ tán sọ lánàá. Ọ̀rọ̀ wọn ti fẹ̀ lójú báyìí àwọn èèyàn ti bá wọn extend ẹ̀ wọ́n ti expand ẹ̀ tán sọ wípé ìjọba ò ní ìdí $10 billion every year fún 20 years àwọn èèyàn bá ní ó ti ẹ̀dá ó tú àṣírí ọ̀gá rẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ Minister for Power Adelabu ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní o àwọn kan náà ló ṣẹ̀ṣẹ̀ yé àwọn ni àyà yín kò tí ì yóhun mo ti jókòó dáadáa ọ̀rọ̀ tó sọ lánàá a máa mú fọ́nrán ẹ̀wà náà níbi tó ti sọ àbí ká kọ́kọ́ tẹ̀ sí ná. Wọ́n ní kò kàn ní jẹ́ pé àwa la bá wọn fẹnu sọ ẹ kọ́kọ́ bá mi tẹ̀ sí ilé agbára ní ká gbọ́ ká tó wá yànnà náà ẹ gbọ́dẹ̀ndé ọ̀rọ̀ lẹ́nu àyà. On an annual basis, we need to spend nothing less than $10 billion annually for the next 10 to 20 years. Àyà tún ti dé òun náà lẹ ti gbọ́ lẹ́nu mínísítà yẹn o àyà sọ wípé sẹ́yìn náà ti gbọ́ ṣé ẹ gbọ́ ohun tó ń gbọ́. Ó ní owó yẹn làwọn èèyàn ranjú mọ́ ó ní owó yẹn ń distract àwọn èèyàn owó yẹn náà ń pariwo lé lórí pé $10 billion per year kẹ́ ẹ tó níná ó ní ṣùgbọ́n àwọn èèyàn ò fọkàn sí year yẹn pé odidi 20 years pé wọ́n mọ implication n tó máa mú kéèyàn rìnrìn àjò 20 years ó ní tó ń sọ fún yín nìyẹn. Ó ní for the next 20 years bó ṣe sọ ó ní Nàìjíríà máa tó níná tí àwọn bá lè máa kó $10 billion sílẹ̀ lọ́dọọdún sórí iná. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé ó di 20 ọdún kẹ́ ẹ tó lè ní iná dáadáa. Wọ́n ní ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ ní time o èèyàn máa ń náwó wọ́n á lè èèyàn tún nára èèyàn tún máa ń ná time nǹkan mẹ́ta téèyàn ná náà nù. Èèyàn máa ń náwó èèyàn máa ń nára èèyàn máa ń ná time. Ó ní ẹja sọ̀rọ̀ lórí time yẹn 20 years. Ó ní tí ó túmọ̀ sí ni wípé
Nàìjíríà máa kúrò nínú òkùnkùn ó di 20 years ìyẹn tí terms and conditions tẹ́ bá ná $10 billion lọ́dọọdún. Ó ní túmọ̀ ẹ̀ ní wípé UCH hospital ó ló di next 20 years kan tó níná torí inú Nàìjíríà ní UCH wà a sì mọ̀ tán dojú kọ. Ìtumọ̀ ẹ̀ náà ní wípé kírú UCH tó níná àtàwọn iléeṣẹ́ míì àtàwọn hospital míì ó di 20 years tí ìjọba Nàìjíríà bá lè kó $10 billion lọ́dọọdún lé orí iná. Wọ́n ní ìrìn àjò láti inú òkùnkùn sínú ìmọ́lẹ̀ wọ́n ló fẹ́ tèkì Nàìjíríà 20 years sí o. Mo ní àwọn European countries àwọn Canada tẹ́ẹ̀lé bá tẹ́lẹ̀ ẹ wá fẹ́ fi 20 years ìrìn àjò òkùnkùn sínú ìmọ́lẹ̀. Àwọn èèyàn ó ti lọ ń bọ̀ 20 years yóò bá fi pé àwọn èèyàn ó ti wọ inú nǹkan míì lọ tán ti ṣe technology lọ rẹpẹtẹ. Wọ́n wá ní ìyẹn ti ẹ̀kọ́ ló ń dùn òun àyà ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní sẹ́mi ò rántí pé ààrẹ Tinubu tó jọ́gà rẹ̀ pé 4 years ni wọ́n dá fáwọn ọmọ Nàìjíríà. Mo lóòótọ́ mọ́ ni pé láàrin 4 years táwọn ò bá fún wọn ná kán mọ́ dìbò fáwọn fún second term. Mo lóòótọ́ ni àyà onú manifesto mo lọ́ọ̀gá mi òótọ́ ni. Ó ní mínísítà ààrẹ Tinubu èmi ló kàn wá jáde ní ìsìn pé ṣé kò ti pàǹtà ààrẹ Tinubu kọrẹ́ ṣé kò ti kó bọ́ọ̀dù ọ̀gá rẹ̀ báyìí ṣé kò ti pa ààrẹ Tinubu lónírọ́ tóun wá sọ wípé bọ́n kó $10 billion sórí iná lọ́dọọdún gan $10 billion ní kìí ṣe náírà o pé ó di 20 years kí náà yìí tó lè stable. Káàmọ̀ owó ní ààrẹ Tinubu fẹ́ fi ṣe manifesto pé bóyá wọ́n máa sọ fún ọmọ Nàìjíríà pọ́n ti fún wọn náà ni o. Àwọn èèyàn wá rántí ọ̀rọ̀ mínísítà wọn àfi tó bá jẹ́ wípé $10 billion times 20 years ìlú gbogbo ẹ̀jẹ̀ àfi tó bá rí kólẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo bóyá ìrìn àjò yẹn á dínkù. Ṣùgbọ́n wọ́n ní téèyàn bá fogún ọdún 20 years tó fi pinlẹ̀ wèrè ẹ fogún ọdún ẹ fẹ́ fi 20 years ẹ fẹ́ fi pinlẹ̀ bẹ́ẹ̀ ṣe kó nú òkùnkùn bẹ́ẹ̀ ṣe mú ẹkọ́nọ́mì yín kó nú òkùnkùn bẹ́ẹ̀ ṣe mú àwọn ọmọ Nàìjíríà kó nú òkùnkùn. Gbogbo ọmọ Nàìjíríà tó sì ń sọ iná ó lè mọ́ jẹ́ gbogbo ọmọ Nàìjíríà tó ó wà under poverty level ó lè já àwọn olówó. Wọ́n láfojúsùn fáwọn tó wà under poverty level ẹ mọ́ tanra yín o. Ọ̀rọ̀ wọn ti contradict ẹ̀yin náà ti rí 20 years ààrẹ Tinubu sì ní 4 years làwọn ó fi fáwọn ọmọ Nàìjíríà náà. Ẹ jẹ́ àwa wòye tán ti ná sórí iná iye tán lè ná ẹ bá ń times yẹ $10 billion times 20 years ó jẹ́ $200 billion. $200 billion times ẹ bá ń convert $200 billion sí náírà yóò fẹ́ ju kíní lọ o yóò fẹ́ ju $200 billion ẹ bá ń convert sí náírà yóò fẹ́ ju bọ́jẹ́ẹ̀tì 2025 lọ o. Wọn ò ráàyè convert ẹ ráàyè calculator yóò gbé. Ṣé ìtumọ̀ rẹ̀ wá ní wípé wọ́n ná odidi ṣé ìtumọ̀ rẹ̀ wá ní pé wọ́n lè ná odidi tán bá tiẹ̀ wá fẹ́ ṣe lẹ́ẹ̀kan ṣoṣo ṣé ìtumọ̀ rẹ̀ ní pé wọ́n lè ná ṣé ìtumọ̀ rẹ̀ ní pé wọ́n lè ná odidi bọ́jẹ́ẹ̀tì ọdún kan fi fún yín ná ọ̀rọ̀ wọn ò yé wa wọ́n fẹ́ confuse wa mọ́. èèyàn mi àyà ti ṣe calculation yẹn o ó ní gbogbo ẹ̀ jẹ́ 300 trillion naira ṣé calculation yẹn yé yín 200 billion nù látòrí $10 billion wọ́n náà ní ìdí $10 billion every year fún 20 years láti times here times 20 ló sì fún wa ní 200 billion times exchange rate 1005 ó fún wa ní 300 trillion ẹ bá àbí 3 trillion kò lè jẹ́ 3 trillion kò sì lè jẹ́ 30 trillion odo 14 300 trillion làyà gẹ̀ẹ́tì bó bá ṣe mistake ẹjọ́ bá ń rí confam ẹ̀ 300 trillion ìtumọ̀ ẹ̀ ni wípé iye tí wọ́n nídìí láti fix iná tán bá máa san ní ẹ̀ẹ̀kan ṣoṣo tán nídìí láti dúró 20 years ó ní 300 trillion bọ́jẹ̀tì ọdún mélòó 54 trillion ní bọ́jẹ̀tì 2025
54 trillion mélòó láàrin nínú 300 trillion ká ní mẹ́fà ìtumọ̀ ẹ̀ ni wípé bọ́jẹ̀tì ọdún mẹ́fà lẹ́ẹ̀papọ̀ and the highest budget rẹ̀ so far ní Nàìjíríà òun ni budget 2025 bọ́jẹ̀tì ọdún mẹ́fà ẹ̀ wá owó rẹ̀ nínú kẹ́ẹ̀yà àwọn tí ó ṣàgbàrú owó àwa tá a wà ní diaspora tán mọ̀ retí lóríṣiríṣi bẹ́ẹ̀ owó epo tán ń tà ìyẹn tí mọ̀ye tí náírà lè jẹ́ ní 20 years gan tán bá ròyìn kójọ lẹ́ẹ̀kan tán bá dóde 20 years mọ̀ye tí náírà lè jẹ́ nígbà náà sí dọ́là Nàìjíríà sọ́là Nàìjíríà ń rẹwájú báyìí ládùúrà tẹ́ ń gbà àdúrà tẹ́ ń gbà ò lè mú yín kúrò ní òkùnkùn bàbá òbí ti fi kọrin wọ́n fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ Nàìjíríà ẹ jẹ́ a ṣe calculation yẹn lójú ó yé wa dáadáa o ẹ jẹ́ a kú òǹbẹ̀. ó lè jẹ́ kó lórí tí wọ́n o calculator wọ̀ gbé abẹ́rẹ́ rí nǹkan condition tán fi ẹ̀wọ̀n Nàìjíríà sí pé ń tẹ́ tí ó ṣẹlẹ̀ kẹ́ tó níná nìyẹn 20 years ṣé ààrẹ Tinubu fẹ́ lo 20 years lórí ipò ni ìtumọ̀ ẹ̀ ni wípé tán bá lo 8 years wọ́n máa lè fún yín ní bóyá bí 30% ń tẹ́ need lórí ọ̀rọ̀ ọ̀nà ìyẹn tán bá kó $10 billion lẹ̀ every year. ó dá ẹ jẹ́ á dé ọ̀dọ̀ Akpabio ní ibi tó ti sọ̀rọ̀ sí ọdọ́gbọ́n sọ̀rọ̀ sí Nwaboye sẹ́nẹ́tọ̀ tó ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé kàn rí ìwé òbò ṣáǹtì kàn fojú àwọn aláìní àwọn tó wó pọ̀ lọ́wọ́ wọn kàn fojú wọn gbolẹ̀ l'Àbújá wọ́n ní Akpabio mọ̀ sí eléyìí o kùndùsì fún Akpabio èmi kọ́ mo gbé fún ọmọ Nàìjíríà iná ń gbé fún lórí eléyìí tó ṣe yìí o wọ́n ní for the first time ó gbé sí àwọn poor people lẹ́yìn o ẹ wá wo báwọn olórí yín ṣe máa ń rorí wọ́n ní wọn ò kí ń lo ìṣèjọba láti gbé àwọn aláìní sókè kúrò nínú ipò àìní wọn ṣùgbọ́n wọ́n ní wọ́n máa ń lò láti fi pa àwọn aláìní rẹ́ kì í sì sojú nìkan náà fi ń pa wọ́n rẹ́ àti wọ́n fẹ́ pa wọ́n rẹ́ kúrò lórí ibi tí Ọlọ́run jogún fún aláìní ṣùgbọ́n wọ́n fẹ́ pa wọ́n rẹ́ kúrò lórí ilẹ̀ àti ilé tọ́lọ́run jogún fáláìní ìmíì pension ló fi kọ́ ìmíì gratuity ìmíì ṣàgbàro ìmíì bíríkìlẹ́yà ìmíì owó tí ọmọ rẹ̀ fi ránṣẹ́ owó onírú owó aláta wọ́n ṣàfikọ́ nǹkankan wọ́n wá lò ní ìkànnù wọn bá ganu sí máìkì Nwaboye àbí kí ló kọ rẹ̀ tó ń gbèjà Akpabio lọ́jọ́ sí lòdì sí Natasha ó lóun wà níbi tí Natasha ti fẹ̀sùn kan Akpabio ẹ ti rántí rẹ̀ tó ló sojú òun orí kan náà ló gbóhùn sí máìkì o tó wá ń ṣe agbèfọ́ba fún Wike ìyẹn mínísítà fún capital territory pé kí wọ́n fún láàyè láti wó ilé àti ilẹ̀ àwọn aláìní wọ́n ní shanty ni àti wípé kò bá gbà mú l'Àbújá Abuja is a fẹlójú city wọ́n ní ìdí táwọn Nàìjíríà ṣe ní kan sára fún Akpabio rẹ̀ wípé kán mọ́ bá dàbí alábòsí àyà náà ní ọ̀gá mi òótọ́ ni pé ká mọ́ dàbí alábòsí ìgbà tán sí dáadáa àwa náà sọ nígbà tán sì ṣe táàrẹ́ ẹyọ kan bó tiẹ̀ ṣe nínú 1 million ẹyọ kan táàrí tó sọ̀rọ̀ dáadáa wọ́n ní ẹjẹ́ á gbé kùndùsì fún mi ní ìwọ ni ó gbé fún mi ò ní kùndùsì kankan pamọ́ tí mo fẹ́ gbé fún un ó ní at least inú àwọn tó wà nínú shanty náà dùn wípé ó sì báyìí sọ̀rọ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwò bó sì sọ̀rọ̀ yóò wà lẹ́yìn wọn lóòótọ́ àbí wọ́n tún fi wọ́n pàwọ̀ ẹ̀dẹ́ nítorí wọ́n ti sọ wọ́n ní let the poor breathe bóyá practical let the poor breathe ní Akpabio ń gbé yẹ̀wò bàbá wa dé láti ọ̀dọ̀ Akpabio àádọ́dọ̀ òsì ọmọlẹ̀ náà toró náà kín Akpabio lẹ́yìn. Mr. President, digesting further the budgetary provision, we can see that much provisions are made for the infrastructure development of the capital city, which is the citadel of power for the Federal Republic of Nigeria. Another area I would like to use this medium to draw the attention of the FCT Minister is the people living within the Abuja airport. Mr. President, I want the FCT Minister to extend his infrastructure development of the city within the surroundings of the Abuja airport. Mr. President, distinguished colleagues, if you are descending into Abuja airport, the inhabitants, the type of infrastructure within the environs, Your Excellency, does not represent the good image of this country. And I think that the FCT Minister should capture in their next budget, if not incorporated in this, to
would either relocate the inhabitants of the people within the airport or renew the area, at least because that is the mirror of the country as we are descending into Abuja Airport. Some of us, if you take into account to view the variance of the airport, we are descending into Abuja. We agree with EFCC. There is an eyesore. It doesn't give good image of the nation, and I think something has to be done about it. So I urge all my colleagues to support this all-important bill, all geared towards transforming completely the FCT of Nigeria. Thank you. So which part of the you are coming from the airport? If you are descending, let's take it gently. Yes, let's see. The first place you see on the right, flyover. Yes, which is almost like a boulevard. You understand? And you now descend towards the road that comes to the airport. Then when we get to the airport road, you now see 8 lanes, complete with street lights, particularly in the night. Very beautiful. And all that. So which part gives you cramps with your stomach? It's the shanties within the back of the airport. Let's say. Is that the plane? Yes, let's say. That is somebody's village. Yes, let's say. But it's within the capital territory. No, there is no how. If you are landing, the owners of that village, those are their houses. That's what they can afford. But are you saying that we should go to those villages and evacuate them so that when your plane is coming down, you see high rises? Yes, let's say. No, I want to understand. Yes, let's say. We are talking about when you look out of the window. Yes, let's say. You want to see beautiful Chinese infrastructure. Yes, let's say. That is what that belongs to people. Your Excellency, this is the capital territory of Nigeria, and we are talking of the image of the nation. Starts with when your plane is descending. Your Excellency. And then you look at what happens in a place like Akpabio. When you descend, you see water and you see creeks. So we should eliminate the creeks and cliffs. No, Your Excellency. So that it will not spoil your eyes. Your Excellency is the image of the nation. Your Excellency, everybody that uses Abuja Airport will agree with me, sir. But the issue is, what do we do? What do we do? Those that use Abuja Airport, do you agree with him? No, those in support say aye. Those against say nay. The nay is having. So there is a lot of disagreement. The Senator Akpabio. sẹ́yìn náà rí ìròrí àwọn olórí yín pàápàá jùlọ àwọn asòfin ojú ti ọ̀gbẹ́ni yìí mo tiẹ̀ like for the first time torí ẹ̀ làwọn èèyàn ṣe ní kán gbé kùdùsì fún Akpabio oúnjẹ ọ̀rẹ́ nípò náà ti fẹ́ máa accommodate àwọn aláìní tán pè ní poor let the poor breathe breathe ní kí ló ń sọ léèbó yìí let the poor breathe ẹ̀wọ̀n bínú ṣùgbọ́n ó wá jọ ẹni pé kì í ṣe Akpabio nìkan o òsì ọmọlẹ̀ náà fẹnu sí ó ní wọ́n lè ṣe development ó ní ṣùgbọ́n wọ́n máa factor in ìyẹn ni wípé ààyè ó gba àwọn aláìní náà pé kì í ṣe ìjọba olówó nìkan pé ohun tí dé Soweto rí ní South Africa ń rò pé bóyá slum ní àwọn shanty ó ní ṣùgbọ́n ibẹ̀ ní Mandela gbé kó tó kú ó ní wọ́n sì fààyè àwọn aláìní sílẹ̀ wípé nínú bọ́n ti ń gbìyànjú àti tún Àbújá ṣe níbẹ̀ náà aláìní ẹ máa fààyè aláìní kò sí society tí ò láláìní ẹ̀yin lẹ máa mọ gbèdéke tẹ́ fẹ́ gbé àwọn aláìní yín sí bóyá aláìní yín ní orílẹ̀-èdè tiyín yóò jẹ́ olówó lórílẹ̀-èdè ibòmíì. So you need budgetary support to sustain the infrastructural development that we have seen. And I am also aware going around that areas that have been neglected in the past where the natives or low density areas, the current minister is extending infrastructure to those areas. The last point I want to make about illegal settlement. I have always told Mr. President that when you travel around the other countries, you have high profile buildings, you have low profile buildings. When people talk of Soweto, I used to think that Soweto was one slum, but I found that is where Mandela lived, two bedrooms, but the area is well paved, allocation of the land is given, and so on. I think the poor can be accommodated with correct infrastructure, water, healthcare, education in those areas, and it's properly planned, and they can locate and live there peacefully. Let's not have Morocco in Lagos where the poor live, they don't have infrastructure. Where the rich live is what we see. I think that the minister is moving towards that direction. They can find a way to regularize and prevent more slums from developing around Abuja. Mr. President, thank you very much for this privilege to speak. FCT is meant to accommodate 750 million people. But today, due to population explosion, we have well over 2.5 million people living in the FCT. And this calls for
educational facilities, health facilities to be sorry, provided. the statistics. And, I will. Yes, sorry, the statistics. Pardon? FCT is going to accommodate how many people? 750,000 people. Okay. Yes. So But now we have well over 2.5 million people living in the Federal Capital Territory. So this means that we have to provide for education, health facilities, water, and what have you. ẹ̀rù kọ́kọ́ bèmí náà nígbà tó ní 750 million people ló yẹ kó wà l'Àbújá ṣùgbọ́n tí 2.5 million people ti wà ń bẹ wá ní èwo ló wá pọ̀ jù ń bẹ ṣùgbọ́n ti correct ààrẹ ó ní 750,000 people ní ti àfojúsùn àwọn f'Àbújá mọ́ ní sọ̀rọ̀ pọ̀ l'Àbújá ní s'Àbújá ò tóbi ní ibo lẹ́fẹ́ lé àwọn tẹ́ ń pè lótòsí àwọn aláìní àwọn poor ibo lẹ fẹ́ lé wọn sí ṣùgbọ́n ọ̀gbẹ́ni náà ti ń sọ pé ó yẹ káwọn make provision fún wọn ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọ̀rọ̀ bọ́jẹ́ẹ̀tì bọ́n ṣe fi kún bọ́jẹ́ẹ̀tì tí ọ̀gbẹ́ni Wike tí ó fi lè ṣiṣẹ́ l'Àbújá dáadáa ó ní wọ́n ń sọ tara wọn náà ń sọ at the end of the day àti já wọn ṣùgbọ́n wọ́n sáà ti sọ wípé wọn ò ní lé àwọn poor o wọ́n mọ̀ fẹ́ Àbújá lójú sí ni. ó dá káàbọ̀ padà àwọn méjì náà lẹ ti gbọ́rọ̀ lẹ́nu wọn o ṣé Akpabio sọ dáadáa kò jíjà yín kò mú yẹ̀sì wá tí ẹ rí ó kéré inú tẹ́ ń retí ó disappoint yín ó dáa ẹ jẹ́ wá dọ́dọ̀ ìkànnú àwọn amójú ẹ̀rọ tó mọ yún ìgbín nù karahun lórí ọ̀rọ̀ gbàgbós tá a fún ìròyìn ẹ̀ lánàá wípé Trump ó fún Nàìjíríà àti ìjọba rẹ̀ Tinubu lórí ibi tí ìgbọ́kànlé wọn wà lórí ibi tí ìgbẹ́kẹ̀lé wọn wà kọ́lọ̀ má jẹ́ kí ìgbẹ́kẹ̀lé wa dòfò torí mọ iye ara yín o ẹ̀yin tẹ́ wà ní diaspora mọ iye ara yín à ń ṣe bẹ́bẹ́ nú ẹkọ́nọ́mì Nàìjíríà ẹkọ́nọ́mì tó wà ní òkùnkùn ẹkọ́nọ́mì tiwa táwa ń rówó látara rẹ̀ ẹkọ́nọ́mì wa tó wà ní ìmọ̀lẹ̀ òun la fi ń láìtì àwọn ẹkọ́nọ́mì Nàìjíríà díẹ̀díẹ̀ tó fi ń níná bí iná kándù oníkálùkù ń dá iná jọ afẹ́ mú àwà lára àwọn tí ò jẹ́ kí kógo Nàìjíríà wọ́ọ̀kùn látara bá a ṣe ń fowó ránṣẹ́ sílé wọ́n mọ rírì ẹ̀ wọ́n ti mọ̀ lọ́rùn báyìí ẹni iṣẹ́ àwò pàápàá jùlọ USA pẹ̀lú ìgbésẹ̀ tí Trump gbé ṣe rí wọ́n lè fi àwọn ọmọ diaspora pa wọ́n lè fi wá pa o àwa Europe náà máa gbẹ́kẹ̀lé báyìí rí wọ́n máa oríṣiríṣi program ní ìsìn tán máa target àwọn táwà ní Europe torí oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ti USA ti bọ́ lọ́wọ́ wọn ló bọ́ lọ́wọ́ ẹ̀yìn tí USA múlẹ̀ ti bọ́ lọ́wọ́ wọn nítorí àwọn èèyàn máa ṣọ́ra láti fowó ránṣẹ́ sílé ní ìsìn ìbá ṣe project ló fẹ́ ṣe ìbá ṣe pé ó fẹ́ fáwọn èèyàn rẹ lówó àti ẹ̀gbọ́ tó bá láwọn èèyàn rẹ ń bẹ̀ tó fẹ́ tọ́jú èló ni ó fẹ́ sẹ́ndì bóyá bí $200 sílé $200 ní Nàìjíríà ní ìsìn is about 300,000 àbí pátápátá wọ́n yọ 5% ń bẹ which is 15,000 ẹ sì lè faramọ́ ṣùgbọ́n ewu tó wà ń bẹ báyìí tó máa lé àwọn èèyàn sá ni wípé ó pín sí méjì alákọ̀ọ́kọ́ wọ́n níwọ̀n tó bá jọmọ Nàìjíríà tó ti dọmọ onílùú tó ní passport US ò ní sanwó ṣùgbọ́n ewu tó wà ń bẹ ni wípé o gbọ́dọ̀ send owó sílé through àwọn ọ̀nà àlùmọ̀kọ̀rọ̀ yìí gbogbo àwọn app tẹ́ ń lò yẹn app tí ò ní fi hàn wípé o send owó sílé wọ́n ní tán bá rí ká ọ bóyá wọ́n wà sófin tuntun ni àbí kán para sí di western money tó sì gbọ́dọ̀ sọ ìdí tó fi ń send owó sílé gbogbo àwọn app tí ò wà register bí ó bá lo app ránṣẹ́ sílé sí Nàìjíríà bóyá app wọn USA tán sí yóò wọ́n lé app kan báyìí tí kí ló kọ app wọn tán fi ń send owó bóyá yẹn kọ́ ọmọ rẹ̀ mọ́ lo app wo ni owó rẹ̀ pọ̀ jù tó fẹ́ fi send owó sílé ibi tí náírà ti fìdí yálẹ̀ jù bọ́ọ̀ bá rè lo app tí ìjọba USA ò mọ̀ tán lè trace owó rẹ̀ ṣùgbọ́n lọ́jọ́ kankan trace pé ó send owó báyìí wo àbí bọ́ọ̀ bá send ẹ̀ láti inú àkáǹtì rẹ̀ lóko tán fi ní trace rẹ̀ ẹ̀wọ̀n ni o wọ́n ní criminal offence ni o kì í ṣe pé wọ́n kàn fẹ́ fi gba tàrífù nìkan wọ́n náà fẹ́ fi lé àwọn èèyàn Trump ń wá ọ̀nà láti kó bọ́ọ̀bọ́ báwọn èèyàn sọ lọ́wọ́ ni o àwọn tó níwèé ó ń tágẹ́ẹ̀tì wọn àwọn tí ò níwèé ó ń tágẹ́ẹ̀tì wọn àwọn tó níwèé láti sọ àwọn tí ò níwèé ẹni tó sọ bẹ́ẹ̀ ń bọ̀ o ẹ mọ̀ sọ pé bọ́bí ìbò ló tún ti gbọ́ ilé ẹni tó ṣàlàyé ẹ̀ tó jẹ́ ọlọ́gbọ́n lórí ẹja mú ìrún òmùgọ̀ wọn á dì nírù òun náà ń bọ̀ o
tí mo sì rí pé ó lóye ẹ̀. Ó sọ implication tí Nàìjíríà ò fojú dá. Ó ní Nàìjíríà ò ní option. Ó nítorí ẹ̀jẹ̀ ń kọ́kọ́ sọ ti ẹlẹ́ẹ̀kejì kàtígórì kejì ní àwọn tí wọ́n ti ní ìwé ìgbélú ṣùgbọ́n wọ́n ní resident, they are legal immigrants. Wọ́n ní resident ń bẹ, wọ́n lé wọn kiri, wọ́n ní ìwé tán fi ń ṣiṣẹ́, bóyá lọ ṣiṣẹ́ ni àbò ń lọ school àbí ó fẹ́ yàwó ń bẹ ṣùgbọ́n tó ń dúró dèwé rẹ̀. Wọ́n láwọn yẹn gangan náà ranjú mọ́ ọ̀nà méjì làwọn èèyàn fi ń sẹ́ndì owó sílé. Gbọ́ tí Kàdóso tó jẹ́ CBN governor tó náà sọ lẹ́nu ọjọ́ mẹ́ta tó ní àbí $4.2 billion ní gbogbo owó táwọn ọmọ Nàìjíríà sẹ́ndì sílé ní láti January sí October last year. Wọ́n lójú bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ti right channel. Ìwọ wá ní on right channel. Wọ́n ní kì í ṣe pé on right channel. Wọ́n ní ṣùgbọ́n àwọn channels kan wà torí oríṣiríṣi app ló pọ̀ ní ìsìn app gbogbo ẹ̀ wọ́n lóríṣiríṣi ló pọ̀. Wọ́n ní nídìí èyí wọ́n ní àwọn ọ̀nà kan wà tí CBN tí wọ́n track tọ́kàn fi wọ́n lẹ̀. Wọ́n ní wọ́n ṣe ní mọ́ track ẹ̀ bẹ́ẹ̀ yẹn fi tap send owó sílé ní ìsìn náà ebi inú àkáǹtì èèyàn ni ó wọ̀ directly tàbí kó wọnú àkáǹtì ẹ̀ téèyàn fẹ́ send owó sí tí ò ní ìdìpọ̀ tó send transfer ẹ̀ láti inú àkáǹtì rẹ̀. Wọ́n sá sọ wọ́n ní wọ́n ń wá wọn yẹn náà ẹni tí ò bá ti san 5 wọ́n ní ìdí pé fowó ránṣẹ́ sílé wọ́n wá di pé wọ́n ń trace ẹ̀ wọ́n lè trace iye tó fi ránṣẹ́ sí wọ́n lè trace fowó ránṣẹ́ sílé kán lè yọ 5% wọn. Wọ́n ní deport ni o. Ọdẹ lẹ́ẹ̀kejì ẹ mọ́ bẹ̀rù o. Ìtumọ̀ ẹ̀ náà ní pé ṣọ́ra yín. Ẹ mọ́ ti ìdí pé ẹ fẹ́ ṣàánú àbẹ́yìnsí project lé ẹ fẹ́ fowó ránṣẹ́ sílẹ̀ ń wá ibi tí dọ́là tó ti na náírà pàjù orí app tó ti na pàjù. Ẹ ṣá ṣọ́ra yẹn béèrè sí o. Àwa náà bá yín béèrè sí ṣùgbọ́n àkọ́kọ́ mọ information ìwá fún yín. Kéèyàn tó rójú tó nǹkan yóò kọ́kọ́ mọ ìṣòro díẹ̀ kí ló fa problem torí ẹ̀ mo sì fẹ́ gbé máàlù ìwá. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ganu sí máìkì lórí ọ̀rọ̀ tí ojú Nàìjíríà ò rí. Wọ́n ní Nàìjíríà ò ní nǹkan pè ní negotiating power ìdúnàdúrà tí olùtajà àti olùrajà wọ́n bá pàdé ara wọn. Ní Nàìjíríà láàrin USA àti Nàìjíríà wọ́n ní Nàìjíríà ò ní negotiating power. Nàìjíríà ò lẹ́nu ọ̀rọ̀ láti sọ fún USA pé kí ló dé tẹ́ ń gbé tàrífù lé àwọn ọmọ wa nígbàtí àwọn ọmọ yín tẹ́ ń sọ nígbàtí iṣẹ́ yìí ni ìṣiṣẹ́ ẹkọ́nọ́mì yìí ni inú ẹkọ́nọ́mì yìí kọ́ ni wọ́n ti soríire kì í ṣe inú ẹkọ́nọ́mì Nàìjíríà. Ẹ̀yin wá fẹ́ mọ́ ká kòkó ẹ fẹ́ mọ́ ká obì níbi tẹ́ ẹ̀ gbin obì sí ẹ̀ ń wò wá gẹ́gẹ́ bí export good tẹ́ export wọ́n export kòkó wọ́n export epo wọ́n export àwọn nǹkan kan ara wọn fojú export wò wá àwọn kọ́nà sí export wa wà lá export ara wa gbogbo ọ̀nà kó fi export ara rẹ̀. Jápa náà ń pè lé jápa náà ń pè lé nítorí ẹ̀ ó bá tí eléyìí tó ṣẹlẹ̀ UK náà bá àwọn ọmọ Nàìjíríà ó bá ìjọba Nàìjíríà jàre ó bá wọn nítorí gbogbo báwọn èèyàn ṣe ń lọ ẹ mọ́ jẹ́ káwọn èèyàn wọ́n ń rówó tó ń wọnú system wọ́n wá sọ wọ́n ní iye tá à ń fi ránṣẹ́ sílé gan tún wá ju iye tán rí lórí nǹkan export Nàìjíríà wọ́n ní àbálájọ wọ́n ní yóò bá Nàìjíríà gan wọ́n ní yóò bá Nàìjíríà gan mo ní ẹja gbọ́ ẹ bá ń sásílẹ̀ agbára ibi tí èbó wọn bá ti le jù á stop ẹ̀ díẹ̀ wọ́n ó sáré ṣe atótónu tèmi sí ní Yorùbá tá a fi kókòjá lórí ẹ̀ ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ọ̀rọ̀ pọ̀ núwé kọ́bọ̀. Well, let me start by thanking you, Ngozi and Adesoya, for having me in your program this evening. If you look at Nigeria's foreign capital flow and foreign currency flow, you realize that the inflows from domestic remittances actually account for much higher than what we get from any other export earnings, from our export earnings, higher than what we get from our capital importation. If you look at the first 10 months of last year, with the CBN governor said that total remittance were about $4.22 billion. At the same time, the first 9 months of last year, total capital importation was only $7.2 billion. But
that doesn't, the amount that the CBN governor quoted doesn't give the whole picture. Because the World Bank actually said that last year, Nigeria received about $19.8 billion in home remittances. Of course, the CBN governor was only looking at the official channels. There are several other unofficial channels that Nigerians in diaspora, Nigerians who are living in foreign countries make remittances to their families. And this is a very significant portion of what we earn. It's part of what is helping to stabilize the exchange rate. But beyond that, it's also part of what we're using to sustain households in the country. So many families that have some members of their own in other parts of the world actually are the ones supporting their local relations in the local economy. And this capital they bring in help in kind of reflecting the Nigerian economy. Is going into real estate development that you are seeing in Lagos. So many of the houses are being built in Lagos are being bought by Nigerians in diaspora. They are helping to sustain families. They are helping to pay school fees locally. But they are also helping us to sustain our foreign exchange flow and help us to stabilize the exchange rate. Balance. The US is about to pour sand in our gari, and for our international viewers, that's throwing a wrench in the works. Absolutely. And talking about consequences, let me ask you the question. Is it likely to deter Nigerians in the diaspora from sending money home, or is it likely to push more informal channels? You highlighted that there are several channels. Are we likely to see more people go through the informal channels, and what are the consequences of that? And that's why it's multi-pronged. The implications are multi-pronged. In the first place, the bill that they sent to the National Assembly says that for Americans, people who have American citizenship, that is Americans, not necessarily people born of American parentage, including naturalized Americans, those who have American passport, that they won't be subject to this tax. So the implication that those Nigerians who have dual citizenship can actually make remittances without being taxed. But the challenge is that they are not going to track remittances and begin to identify those who are making remittances that are not of American citizenship, which means those people are now exposed to the risk of deportation. So Nigerians in America, for instance, because America is actually the country with the highest outflow of domestic remittances, the country with the largest origination, or the country of the highest origination of domestic remittances globally. So people who are making remittances will be very careful that their monies are not tracked, and then they are not identified as illegal, and they deported. That's one aspect. So you're going to see a lot of the remittances going underground, going through the parallel market, that the portion that central bank is tracking and trapping will become very inconsequential. And again, even when they want to make the remittances, the 5% will reduce the amount that eventually comes to the local economy. So three things will happen. Nigerians who do not have who have not regularized their stay in countries like the US will find it difficult to make remittance because they don't want to be tracked and traced and deported. Those who are legitimate Americans are also conscious of the fact that they'll be looking over their shoulders because of the kind of policies that Donald Trump is coming up with. So you're going to see reduction in remittances, and again, you're going to see most of the remittances going not through the formal channel. And how is this eventually, overall, going to affect or impact on Nigeria's economy? It's going to be quite significant because, like I said, if you look at our capital importation, if you look at our foreign exchange earnings, and consider the total amount of capital came to this country in the first 9 months of last year was only $7.2 billion. Remittances last year, including informal and informal channel, was about $19.8 billion. That is almost 3 times what we got from capital importation. So if we have a drastic reduction in that, it will further put pressure on our foreign exchange earnings. Bear in mind that at the same time, we're dealing with drop in oil price to the region of $60, $62, drop in crude production far below the budgeted benchmark of 2.06 million barrels a day. So the home remittance would have been acting as some level of support or some level of cover for the shortfalls we are getting from either capital importation or from export earnings from crude oil. And if it's now come under attack, then it further exposes the Nigerian economy to the challenges of foreign exchange stability. And we know what happens when the exchange rate moves. It affects price levels, inflation goes up. And so this policy, not just because of the tax, the threat it imposes on those who are making remittances will have a very significant impact on Nigeria's external economic conditions. Is there anything that can be done? I mean, how should the government and the central bank be reacting or responding to this? Well, this way is interesting because this is a tax imposed by a foreign country. It's nearly, unfortunately, we don't even have a strong bargaining chip. We don't have what we call market power, as like what happened between China and the U.S. when U.S. imposed tariff on Chinese goods and China retaliated. So we have no way of retaliating. So we are just there to take to absorb whatever the U.S. comes up with. At best, and unfortunately for us, it's also not a bilateral issue. We are not going to engage Donald Trump and say, look,
exclude Nigeria from this. In fact, if you look at globally, the economy that will suffer most is India. Last 2023, India received about $120 billion in home remittances, followed by Mexico about $66 billion. So we are not even the ones who have the power to go and negotiate. So we just look at how do we manage our affairs. And I think what the government should do is deal with those ones that are within our authority or power to do. Focus on improving our export earnings. Focus on crude oil production. See how we can improve crude production above the 1.5 million barrels. If we grow crude production to about 2 million barrels, 2.5 million barrels, we'll just be fine. We will not have to bother so much about what happens with domestic remittances from the US. But most importantly, the focus of the government should be how do we build an economy that is productive, that we're not going to depend on a handout either from the US government or Nigerians in diaspora. We need to rebuild an economy that Nigerians within the local economy are producing enough, are exporting enough, that Nigerian as an economy will not materially depend on domestic remittances. Yes. A rí pé atótónu tí ọ̀gá yìí ṣe ó múnádóko gan ni ó sì yé mi yéké dáadáa pàápàá jùlọ lórí ti foreign exchange àti lórí ti CBN governor. Wọ́n ní ọ̀nà tí CBN governor gbà wò 4.2 billion péré náà sọ pé àwọn ń gbà wọlé from diaspora ṣùgbọ́n wọ́n lójú bẹ́ẹ̀ lọ wọ́n ló tó 7 point something ó dẹ̀ já ló ti CBN $4.2 billion ní o evan times ẹ̀ sọ́wọ́ Nàìjíríà times 1,500 naira. Ẹ wo iye tí ó jẹ́ kẹ́ ẹ wá wo iye tí wọ́n láwọn pa lórí crude oil tí World Bank fi ń lálàsì tó fi ń pariwo lé wọn lórí wípé wọ́n kówó sínú àkáǹtì tán o yẹn àwọn NNPC 1.1 trillion naira náà ni wọ́n pa ní 2024 evan times $4.2 billion tí CBN governor ní olójú bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí màá ti ṣe ṣàlàyé o ṣùgbọ́n evan times ẹja lo $4.2 billion times 1,500 naira. Ó jẹ́ 6 trillion. Mo ti ṣe ẹ bá ń tún ṣe ẹjọ́ kí n má ṣe mistake o. $4.2 billion. Ẹ bá ń exchange rate ẹ̀ sówó náírà at 1,500 naira exchange rate. Lọ́dọ̀ tèmi ó fún mi ní òdo méjìlá sẹ́yìn 6. Òdo méjìlá sẹ́yìn 6 jẹ́ 6 trillion. Ìtumọ̀ ẹ̀ ni wípé owó tán ń pa lórí crude gan lọ́dún 1.1 owó tán ń pa lórí crude pàápàá jùlọ ó tún ti lẹ́sì báyìí o tí crude oil ti já wálẹ̀ o owó tán ń pa lórí crude oil wọ́n pa tó iye tán rí gbà lọ́wọ́ wa wọ́n sì lójú bẹ́ẹ̀ lọ wọ́n lójú $4.2 billion ṣé mathematics mi yé iye tí diaspora ń kó wọlé sí Nàìjíríà ó ju owó crude oil lọ lọ́nà 6 àwa gangan ni crude oil wọn. Mo sọ fún yín àwa gangan ni àwa ni tán export inú wọn ń dùn bá ṣe ń japa àwa ni tán export ọ̀pẹ̀lọpẹ̀ wà ẹ mọ iye àwọn èèyàn tí ò bá ti kàn sí ọrùn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ni àwa láti ìjẹ́ kí nǹkan dojúrú àwa ni ẹ mọ iye ara yín ẹ pàtẹ́wọ́ fúnra yín àwa ni crude oil Nàìjíríà. Ó dá àwọn ẹja dọ́dọ̀ bàbá ìròyìn láàmú fi káàdì gbogbo rẹ̀ lẹ̀ bàbá tí wọ́n sọ wípé àwọn lùsì ọmọ 4 àtìyàwó àwọn nítorí ìrẹsì tán ń pa àwọn èèyàn káàkiri o lọ́jọ́ 3 oṣù karùn-ún ọdún yìí ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní nọ́mbà 7 mile Nwele Ogidi ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìdẹ́mìlì nípínlẹ̀ Anambra ọkùnrin náà Rinze Robinson Halu ṣàlàyé nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn oníròyìn pé ìrẹsì làwọn ọmọ òun àtìyàwó òun jẹ lọ́jọ́ náà tí wọ́n sì gba ibẹ̀ kú Ọ̀gbẹ́ni Halu ní màmá àwọn ọmọ náà ló ṣe ìrẹsì tí wọ́n jẹ lálẹ́ ọjọ́ náà kí oníkálukú tó lọ sùn àmọ́ ní kò pẹ́ tí wọ́n jẹun tán nínú bẹ̀rẹ̀ sí ní run ọ̀kan nínú ọmọ náà tó sì ń bì ní pápápá náà rọ̀ sí ẹ̀ lọ sílé ìwòsàn ó ní lójú ọ̀nà sí ilé ìwòsàn ní ọmọ náà ti jẹ́ Ọlọ́run ní pé lẹ́yìn náà àwọn ọmọ yòókù àti màmá wọn náà sì bẹ̀rẹ̀ sí ní bì ló ń bá lóhùn rógo ta ló ń ṣe àwọn. Báyìí ni àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn tí wọ́n gbé wọn lọ ṣe sọ wípé kí wọ́n máa gbé àwọn èèyàn náà lọ sí ilé ìwòsàn míì torí wọn ò mọ nǹkan tí wọ́n lè ṣe wọ́n sáré transfer wọn àmọ́ ẹ̀mí ti bọ́ lẹ́nu àwọn 5 kí wọ́n tó dé ilé ìwòsàn mi eléyìí tó dàgbà jùlọ nínú àwọn ọmọ òun ọmọ ọdún 17
ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún tẹ̀lé 15 nígbàtí ẹlẹ́ẹ̀kẹta jẹ́ ọmọ ọdún 13. Ó ní ọmọ ọdún 11 ní ẹlẹ́ẹ̀kẹrin nígbàtí àbẹ̀gbẹ̀yìn òun jẹ́ ọmọ ọdún 9. Ọ̀gbẹ́ni Alu ṣàlàyé ọkùnrin náà ó bẹ́ẹ̀ yóò sì ti dàgbà báyìí àtọ̀ lè mọ́ dọ́mọ mọ́ ṣé yóò ṣe bẹ̀rẹ̀ sí tún mọ́ rí àwọn ọmọ mi ni. Ọkùnrin náà wá ń bẹ ìjọba wípé kán kọ́ ilé tóun lè mọ̀ gbé torí òun ò nílé lórí ibo ló tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ilé nìkan lélẹ̀. Kate Valentine Wafo tó jẹ́ àbúrò ọkùnrin náà ní ìbànújẹ́ ńlá ní ikú àwọn ọmọ náà àti ìyá wọn jẹ́ fún gbogbo ẹbí o. Ọ̀gbẹ́ni Alu tún rọ ìjọba láti ṣe ìrànlọ́wọ́ tó tiẹ̀ ní ìdíkánṣẹ́ mọ́ bẹ ìjọba ìpínlẹ̀ Anambra ó ní ìdíkánṣẹ́ mọ́ bẹ Soludo àbí ìṣòun ló wà ń bẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ní àwọn ti gbé ilé tí ìṣẹ̀lẹ̀ yìí náà ti wáyé wọ́n ti gbé tipa o lágbègbè Ògidì níjọba ìbílẹ̀ Àríwá ń tà àrùpẹ́ máa ṣe ńgbà tí ọ̀rọ̀ tí Mohbad ṣẹlẹ̀ ń tà àrùpẹ́ ó yẹ kẹ́ ẹ ṣe sílé Mohbad rẹ̀ kẹ́ ẹ ti paná kẹ́ni kankan mọ́ ní kíní access síbẹ̀. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá náà kọ́ fáwọn ẹ̀wọ̀n nílò tọ́ ni àwọn ọmọ mẹ́rin àtìyàwó wọn àwọn ọmọ mẹ́rin àtìyá wọn náà jọ́ lọ́hùn ní pé òun ni a ní sí oúnjẹ jẹ o mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ tọ̀ báyìí pẹ̀lú ráìsì ṣé ráìsì nìkan náà ń jẹ́ Nàìjíríà báyìí. Light up Badagry West, light up Badagry West. According to the Times of Angomi, situation report ni mo fẹ́ mú wá sí ti gbọ́ wa lórí ọ̀rọ̀ wọn jẹ ráìsì ó dàbí ẹni pé ó ti fẹ́ máa dàbí òótọ́ báyìí o because kì í ṣe pé wọ́n ní wọ́n pé I will send the video as an evidence now lọ́wọ́lọ́wọ́ báyìí ṣe sójà kan ti kú ní yáàdì ní báyìí lọ́sàn-án yìí pẹ̀lú toothpick lẹ́nu ìsìlábí pé ó ṣe jẹun tán ni so ẹ jọ ó ṣe dákẹ́ báyìí sí ni ó dẹ̀ kú sínú mọ́tò rẹ̀ ń ṣe slow I will send the video to the platform now everybody can witness it I would like for us to stay away from rice any moment from now ẹ jọ ẹ jẹ́ ká stay away ká jìnnà sí ìrẹsì lọ́wọ́lọ́wọ́ báyìí because ó dàbí rọ́ ó mà ti tó bí èèyàn méjì mẹ́ta báyìí tí wọ́n ti ń lulẹ̀ báyìí tó ti ń kú. ráìsì ìgbà ọdún nìkan la máa ń jẹ ráìsì ńgbà náà ó ti wá dojoojúmọ́ báyìí kọ́lọ́mọ ṣàánú wà ní síjẹ o a ní rí jù báyìí lọ o bó bá dénú yẹn bá pín o ẹ bá kọ ìwọ̀n rẹ̀ sínú comment section á fi ìpàdé lọ́la o love you I see you tomorrow.